Pẹ́kẹ̀lé ló ní gbọ́dọ̀ rọ́ṣọ fùrọ̀ dán ìjàgùn láàrin ọkọ àtìyàwó gbọ́dọ̀ dán wọn àfìsẹ́yìn. Ó ti tó gẹ́. Báwo là á ṣe ń ta kájètè tọ́ kó bá dẹrọ onídìí láàrin lọ́kọláya mọ́? Kò dára kọ́kọ́ mọ lùyàwó bí ẹni lu bàrà tàbí kíyàwó kọ́kọ́ kọ ọbẹ̀ mọ́kọ lórí. Ó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Reverend Mrs. Margaret Ọláwáyé ní Fátúrọ́tì tó kọ̀wé kan àrà ọ̀tọ̀ tí ó fòpin sí rògbòrìyẹ̀ nínú ìdílé. Enough is enough on domestic violence. Lórúkọ ìwé náà, ó ṣe pàtàkì láti rà á. Ṣé ẹ rántí arábìnrin òǹkọrin ìgbàgbọ́ ni Sista Ọ̀ṣínnàṣì tó dára alẹ̀ nítorí ìjàgùdù? Àló tó gẹ́. Àbẹ́ ìmọye ìdílé tọkọ tàbí ìyàwó ti dèrò ẹ̀wọ̀n látàrí èdè ìyedè tó búrẹ́kẹ́ láàrin wọn. Enough is enough. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ́kọ gbéyàwó, ẹ̀yin dádì and mommy, ẹ máa béèrè fún kọ́pì tiyín látọ̀dọ̀ amazon.com for free shipping. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí www.widowsadvocate.org tàbí email wuraola55@gmail.com. Enough is enough on domestic violence. Látọwọ́ Reverend Mrs. Margaret Ọláwáyé. Ẹ máa rà á o. Pẹ́kẹ̀lé ló ní gbọ́dọ̀ rọ́ṣọ fùrọ̀ dán. Pẹ́kẹ̀lé ló ní gbọ́dọ̀ rọ́ṣọ fùrọ̀ dán. Marriage is not a destination, but it's a journey that entails patience, endurance, mutual respect, forgiveness, and a number of other things to get one to the desired destination. But a marriage can be funny at times when it turns to other side, like great sadness, worry, a high level of tension, anxiety, and depression. But do not panic. Enough is enough on domestic violence is the solution. I recommend a book for you. Enough is enough on domestic violence by Reverend Mrs. Margaret Olawaye Nefaturoti. For free shipping, the book is available on Amazon.com. For more info, log on to www.widowsadvocate.org or email wuraola55@gmail.com. Enough is enough on domestic violence, a solution book to all marriage problems. Get your copy now. Ọjọ́ òní ọjọ́ tó lápẹ̀rẹ̀ gidi gan-an ni fún gbogbo ọmọ Yorùbá àtàtà. Kó rí ni ọmọ Adéyẹmọ ọba ti pọ̀ tá ìbá yọ ọ́. Wọ́n ní alákọ̀ọ́rí ọmọ ti lọ. Wò ó èyí tí wọ́n rò yí ẹ̀ olówó ọba ńlọ kúkú sẹ́. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣàṣẹ́bẹ̀ lọ wà. Ọjà máa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba òkúri. Tí ọba ti dàbí wèrè pọ́jọ́ òní ó tó pé ńkọ́ kí lọ fẹ́ wá láàrin àwọn ọmọ adarí ìhun gan. Tàbí tó bá ti dàbí gé ọmọ láàrin ìpẹ́ kí lọ máa ṣẹ̀dá òfin yọ. Ọjọ́ máa dúpẹ́ lọ́wọ́ alágbẹ̀dẹ àyànmọ́ ọba tó fi ọ́ dára tó dùn. Ọmọ Adéyẹmọ o ìwọ náà kọ́ Olódùmarè ọba ní kí ọlá rúgẹ. Ẹ̀sìn wọn dúpẹ́ o. Sunday o. Ẹ̀sìn wọn dúpẹ́. Máa gbọ́ ó ti gbogbo olùgbọ́n máa dé yàmá ó dé wọn mọ́lẹ̀ pákápáká wọn ò lè mí mọ́ ó ti kó wọn láyà jẹ́ wọn ò lè sókè wọ́n ṣẹ̀rù bà wọ́n ọjà wọn láyà wọn ò lè mí fín mọ́ ó ti fi ògbójú láfọ́ igbá oró ní èyẹ dànù. Ọmọ Adéyẹmọ tó fọ́ àwọn ọgbà tiẹ̀ ọmọ ọkọ lógún ọmọ àlè ìwọ náà bí bàbá dojú dé àṣìbù bí ọba ṣe sí ẹjẹ afọ kí ni bẹ nínú ọ̀gán ọmọ Adéyẹmọ ti dún mọ̀wúrú bí ọ̀panikọ́ pani bí ọba ní pani kó yé dún mọ̀wúrú mọ́ o. Sunday ọmọ Adéyẹmọ ó ti di bí àlọ́ yìí yé ẹjẹ ọmọbẹ́mọ lu ewé kókò tó bá lè bí ọmọ bẹ́ẹ̀ tó bá fẹ́ fọ̀yà kọ́ máa fọ̀yà gbèrègbèrè sàǹgbà ọ̀rọ̀ máa fọ́ọ̀kù ẹni ọba wọ pé ọmọ Adéyẹmọ ti di bí àlọ́ yìí káàkiri o ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá yé orí ìlú àpèrè ọmọ Yorùbá àtàtà ọmọ ọkọ ní ọ̀hún ṣẹ́wù bẹ́ẹ̀ lọmọ ọkọ ṣe ìwọ ọlọ́pàá gàǹbarí nípa ìsìn Sunday ọmọ Adéyẹmọ ọ̀pá gàǹbarí nípa ìsìn ọ̀pá fúlàní nípa ọ̀yà onítọ̀ọmọ Sunday Ìgbòho ṣá yé ọlẹ́ àwọn bàbá rẹ lọ òròlú ọmọ tẹ̀láàgù ọlẹ́nilé mo sùn lẹ́ẹ̀kan ọmọ ajatẹ́yìn adìyẹ ilé àwọn bàbá rẹ mo délùú mo dáhàrin òde ọwọ́ di méjì bá rẹ ta àwọn ọmọdé méjì bá rẹ ti àgàdà yín ó di méjì bá rẹ gbẹ̀ndínlógún ó kan ilà àárọ̀ bẹ́ẹ̀ ní kókó ilé wa ṣàgàdà nínú bí àwọn rẹ ọmọ bàtà ọlọ́kọ̀ ilé ní sọ́kù akọ̀yìn sí ọlọ́kọ̀ ilé ní ìgbàlẹ̀ ọmọ Adéyẹmọ yé Sunday Ìgbòho sàmà tó ogun ní iná ni lógún oògùn ní iná ni lógún oògùn ló ní ilé àárọ̀ oògùn ni wọ́n fi jagun dẹ́gbọ́n jẹ́ bóògùn ọ̀yẹ́ ẹjẹ́ nira wọn lóògùn ọ̀nà Sunday ọmọ yóò ìlànà Olódùmarè fi ọmọ ọdún ọmọ Adéyẹmọ o dákun mọ́rùn àwọn oníṣẹ́ ẹbí
ẹ̀tọ́ kálukú má fi dùn wọ́n orí kálukú ló gbé ọdẹ kò tó dùn. wọ́n á máa gbọ́ o gbogbo ọmọ Yorùbá tàtà ẹni tó bá lóye ẹja fọwọ́pọ̀ ká gbé ẹni tó lúwa fi sẹ́ ká gbé lárugẹ gidi ni ẹ̀mí jù wọ́n wọn ò dùn ẹjọ́ orodò lọ sí. ìbá méjì kọ́ o ẹni tó lúwa fi sẹ́rán ọgá tó sí ẹni tó fi ra wọn Sunday ọmọ adéyẹmọdé kọlá tiwa akọni tiwa akọni jagunjagun ọkùnrin tààrà pọ̀dọ̀kẹ́lẹ́ ọmọ adéyẹmọ wọn máa gbọ́ wọn fẹ́ sàdúrà kan fún wọn ni ẹni tó bá ní kó òkú ní kékeré kó máa fọwọ́ àdáwọn síra wọn ẹsẹ̀ ní kàkọ́ máa sọ ara ìdúkò dànù ìmọ̀jọ́ ayé pọ̀ ní kú lọ́wọ́ ọmọ gbá kékeré tó kékeré ìdáwọ́ ìní ọmọ gbẹ̀yìn àgbẹ̀dẹ òsì bàtàrí òní gbúrú òdòkó tẹ̀ máa gbọ́ àwọn bàbá rẹ tó ti wà níbùgbé ìdájọ́ wọn àmọ́ fọwọ́ tí ọ gẹ́gẹ́ ni àwọn alágbára jagun tí wọ́n lè jagun ṣáájú ilẹ̀ Yorùbá wọn mọ fi ọtí ọgá gẹ́gẹ́ ni kó o dúwà Ọlọ́fin Ọbàtálá Báṣọ̀run Àjàká Àjàngá tiẹlẹ ẹfọfọ fẹrí lánàfọkúnlá òun lẹ lẹrú ọmọdékùnrin ìfọba aborílá aborí kòkó alùpùpù abáàkúndù ògèdèǹgbé agbógungbòrò olè jẹsà Ṣàngó. gbọ́dọ̀ sọ́kùnrin adéyẹmọ ń bọ̀ Ṣàngó tí mọ́ ògùn làyà wáyé náà ọmọ adéyẹmọ Ìgbòho sàǹpolo tí pẹ̀tùpẹ̀tù tiẹ̀ ṣe ọ̀gbárùgbàlárúgbó onúgbòlò rẹ̀ jó òkun lẹ̀yà ọ̀sẹ̀ pẹ̀yìnrín kẹ́ni ẹ̀ máa ń de bàbá rẹ lọ òun kàtàrí gbàgbà kẹ́ni ẹ̀ máa ń de bàbá rẹ lọ alárúgbó parúgbó Sunday ọmọ adéyẹmọ ní oṣù olùgbòde gbangba Sunday ọmọ adéyẹmọ ó ti di kókó ọdù ó ti wà lókè ẹni ẹ bá ní ọjà kọ́kọ́ máa kú mi máa gbọ́ ọ tó orí má bẹ̀rù ọ̀tẹ̀ mọ́ orí ní gbogbo fùrùfùrù labalábá tí wọ́n ń dìbò lẹ́kùn Sunday ọmọ adéyẹmọ Ìgbòho sà orí bí wọ́n ti ń wo sọ àkísà máa gbọ́ o jẹ́ gbogbo ọmọ Yorùbá àtàtà tó bá lóye akọ́dà ayé ọgbọ́ ọmọ adéyẹmọ ní ẹja fọwọ́tì yìí débi tó lápẹ̀rẹ̀ ẹja fọ tẹ́lẹ̀ èmi tún ẹ̀wọ̀ òkùnrin kò lè gbé wa débi kankan pa akọ́dà ayé ọgbọ́ ẹja pàápọ̀ ká bí ẹni tó ń wọ́pọ̀ fi sẹ́ni lárugẹ ni ẹ máa gbọ́ oyin bó ní ẹsẹ̀ wọn lọ fọ́nrán oyin ni igi igbó sórí pọ̀ wọ́n dìgbẹ́ ẹ̀rí ni àwọn àgbàlagbà wọ́n ní bí orí bá dúró tọrùn inú déyìn ọ̀tọ̀ọ̀tọ̀ gan ni Sunday ọmọ adéyẹmọ máa bá ọjọ́ òní ọjọ́ burúkú tó lápẹ̀rẹ̀ ní ṣùgbọ́n àwọn tí wọ́n ṣerú kú ẹ̀ wọn ò lè mú jẹ́ má ṣe pé ṣùgbọ́n nu rẹ̀ gbogbo tó ọba tó ń padà bọ̀ ìmọ́lẹ̀ thank you ọ̀rọ̀ mọ́. tiwa torí lè parun àṣà Yorùbá wé gbọ́dọ̀ parun YNFF board of trustees nation nípa wa ò yí díje àṣà wa. bẹ́ẹ̀ni àṣà àtìṣe wa ò ní parun láíláí ìdí nìyí tí YNFF board of trustees ṣe ń ṣonígbọ̀wọ́ eré ìdíje àṣà àtìṣe Yorùbá nípínlẹ̀ mẹ́jọ ìpínlẹ̀ Kogi Kwara Èkó Ọ̀ṣun Oǹdó Èkìtì Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ògùn láwọn ìpínlẹ̀ tí ìdíje bí ayò ọlọ́pọ́n ìjàkadì ijó ìbílẹ̀ ìdíje ẹwà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ yóò ti máa wáyé látọjọ́ Monday November 6 2023 títí di November 13 2023 the final audition máa wáyé láwọn ìpínlẹ̀ wọ̀nyí láti yan àwọn tó perégedé láti ṣojú ìpínlẹ̀ kọ̀ọ̀kan nínú ìdíje àṣekágbá tí a wáyé ní Muajas Hotel Nìbàdàn November 21 l'arrival day ìdíje a wáyé ní November 22 títí di November 24 ní Muajas Hotel nílùú Ìbàdàn ẹni sọ lẹ́nu sàpò ìyàpọ̀ odò tó bá gbàgbé orísun ṣetán láti parun ní ẹ̀jẹ̀ àjọ gbárùkù tìdíje àṣà àtìṣe ilẹ̀ Yorùbá tẹlẹ́kùnjẹkùn yìí fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí ẹ fẹ́ ṣonígbọ̀wọ́ tàbí olùrànlọ́wọ́ ẹ lè kàn sí Mr. Wasiu Àyìnà lórí +134 7500 9472 Ajia Queen Ara +447 946 313 160 Mrs. Roslyn +141 699 22189 tàbí T-Bex +234 816 049 5979. aṣọ ìbílẹ̀ nìkan láyàn láàyò níbi àwọn ìdíje wọ̀nyí ìdíje àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá ẹlẹ́kùnjẹkùn ọdún 2023 Yorùbá World in Action YNFF lónìí àṣà àti ìṣe wa ò ní parun láéláé. ènìyàn tí wọ́n pè lórí ìṣà Ìgbòho ṣá Sunday mi Àdìsá tó bá rógùn kì í sá ọmọ Adéyẹmọ ẹni tí ó bá mọ̀ Sunday Ìgbòho Adéyẹmọ kò dáyọ mọ́ orí ní kí n máa já sọlá ọlá ń bí wọn nínú ìbẹ̀rù òsì bọ́lọ́dọ̀dọ̀ ibi kókó làbọ́ta alẹ́ ta ọ̀tá bàbá Yọ̀mídé bàbá Ronaldo Sunday bàbá Dámilọ́lá Ìgbòho àkàndá ọkọ̀ Adérọ́pò tí ó fẹ́ràn ìyàn jẹ. Ìgbòho Sunday mo kí ẹ kú ayọ̀ Ìgbòho Sunday ọjọ́ bí ẹ lò ọmọ Adéyẹmọ Ìgbòho Sunday wàá ṣe kú fún ọkọ̀ Adérọ́pò.
ògìdá kọlà láyé lábẹ́ ẹkùn pàgìrìgbéra níjà. Ìgbòho mọ̀rẹ́ ọmọ alágbàdo òde, ọmọ àtàpẹ́tẹ́ wọnú omi, ọmọ kejìlè ojú sọ̀yà. Ìsọ̀yà òde mi láàrin dí, omi kò sí ní kan sí mi lẹ́nu. Àwọn òkúta mẹ́ta òde Ìgbòho, ọ̀kan ṣe mí dábọ̀dábọ̀, ọ̀kan ṣe mí máa rọra. Ọ̀kan tó kù nígbà tó mọ̀ kó kí ló wá kó mọ̀ rẹ́ sí. Gbàgede Ìgbòho sùn láìsí bẹ̀rẹ̀, wọ́n ní kò ní bẹ̀rẹ̀ máa kó bẹ̀rẹ̀ lọ. Ẹ̀yin lọmọ bẹ́ẹ̀ ṣì bá bímọ méjì nígbò mọ̀ rẹ̀. Àbíkọ́ bọ́ kó sí, amúkan yòókù bọ́ sọ̀yà. A ó mú ìyá rẹ̀ tí ó lọ́rọ̀ gbọ́, a fi ìṣẹ́rú wálé kó lè máa jẹ́ òkútu pa nígbòho mọ̀ rẹ̀. Májàsálá ọmọ wàràmọ̀jẹ́ ọmọ onílé ọ̀la. Wàràmọ̀jẹ́ ọmọ onílé ọ̀la. Wàràmọ̀jẹ́ ló máa wọ àjèjì wòyí. Wọ́n ṣe ségesège, wọ́n láwọn onígbọ̀mí kó símú. Àwọn onígbò sọ̀yàwó ẹsẹ̀. Ojú po fírí, gbogbo wọn bomi kó símú. Wọ́n sì bo sọ̀yàwó ẹsẹ̀. Ìgbòho mọ̀rẹ́, ọmọ abẹ́rẹ́ mẹ́ta Ìgbòho. Ọkọ̀ ṣẹ́, ọkọ̀ tẹ̀. Ọkọ̀ tó kù ní gbogbo aráyé fi ránṣọ ẹ̀rí. Ìyànjẹ ní Ìgbòho fẹ́. Ìgbòho mọ̀rẹ́ òkò kákó ní mọ́ra. Adáradénújà máìká wọn dààmú Ìgbòho. Àfẹ̀yìn kí abútọ́jọ́ òbí rẹ̀ ní tẹ́ntẹ́n Ìgbòho. Ọ̀kọ́bà rẹ̀ lọ́jọ́ tí màmá rẹ̀ wá sílé ayé. Ọmọ Adéyẹmọ, ọlá bàbá ló mọ́mọ́ yan. Ẹ̀mí àbàtà ní mọ́lòóyò. Wọ́n fi rántí bàbá rẹ̀ àtàtà ọmọ Adéyẹmọ. Ọlá àkàrà ń ní gbíjẹ mọ́jà sọ́lá. Bá mi kí wọ́n ní mo dá kẹ́kẹ́ ilé. Ẹnìkan ò lè mọ̀ tán. Kó jẹ́ alájú ilé bàbá ta ló fẹ́ mọ̀lẹ́ ẹni jẹni lọ. Ọ̀kọ́bà tẹ̀ la fi rántí ọjọ́ bí ẹni yẹn. Ọjọ́ tó lọ kò yẹ nìkan. Ìdùnnú rẹ̀ kó ṣe é dìbò ẹ̀mí ní sáà fún gbogbo àbájọ pẹ́ láyé. Ìgbòho Sunday, mo kí ẹ kú ayọ̀. Ọmọdé ẹ mọ̀. Ìgbòho Sunday, ọjọ́ bí ẹ lò ní. Màmá ni ọba mi kí. Ìgbòho Sunday, wàá ṣe púpọ̀ ẹ̀ láyé. Òṣòro kọ̀ṣọ̀ wọ́n kí ẹ. Ìgbòho Sunday, pé ó kú ayọ̀. Ìgbòho Sunday, ọjọ́ bí ẹ lè ní mo wí. Wàá ṣe púpọ̀ ẹ̀ láyé. Agbára dé. 14 minutes past 9 a.m. A very good morning and welcome to KOIKIMEDIA Live as we have about 1 hour for the presentation. Mo kí gbogbo wa pé ẹ káàárọ̀ níbi tí ẹ bá ti ń wò wá àti àwọn tí wọ́n máa tún wò padà. Mo kí Ọba Elédùmarè tí ó ń fún wa ṣe tí a fi ń ráyè wá bá yín sọ̀rọ̀ láti máa ṣe àkíyèsí ọ̀pọ̀lọpọ̀ ohun tí à ń rí àti bóyá bó ṣe ń lọ bẹ́ẹ̀ náà ló yẹ kó máa lọ. Mo fẹ́ sọ̀rọ̀ lórí arákùnrin kan tó ń pè ní Gbenga Daniel. Ó ṣeé ṣe kí ọ̀pọ̀lọpọ̀ yín mọ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀, àmọ́ a ṣẹ̀fẹ̀ wọnú agbámi ètò ni ẹ túbọ̀ bá wa fìdí lé nǹkan torí pé ó ní kí gbogbo ọmọ Yorùbá àbí àwọn ọmọ Nigerians ó ní kí gbogbo yín kẹ́ padà sí farm, ó ní kẹ́ padà sí farming. Àwa fẹ́ bi Senator pé ǹjẹ́ wọ́n provide security tí àwọn èèyàn wa máa fi padà sí farm. Ìbéèrè kan tá a kò fi bi senator nìyẹn nítorí pé ó ti ní kí gbogbo ọmọ Yorùbá àbí precisely àwọn tó pera wọn ní Nigerians, every one of you should return to farm. KOIKIMEDIA, we're bringing the world closer to your doorstep. To your doorstep, KOIKIMEDIA, KOIKIMEDIA, KOIKIMEDIA. We bring the world closer to your doorstep. Àwọn sálára àgbà
àwa ló láṣà àti èdè. Ìgbéde lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ni bàbá. KOIKIMEDIA. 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 We bring the one closer to your doorstep. They never sabi wetin we carry for her. But e dey move closer before they go sabi. I said they never know wetin we carry for body. But e dey move closer before they go sabi. Ọ̀kìn lọ lọ́jà ẹyẹ ìníhùn ló ló lájú. Ẹyẹ tó dùn ní kòtò bí àdán àpẹjẹ lẹ́dùn. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè tó dúdú àga. Òdúdú àpò bá lè gbé wá. Ọmọ Odùduwà ṣe kiri. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé kélẹ̀ ilé rí. Káwa lè gba oko ilé wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ni mọ̀lẹ̀ tí yóò tàn káàkiri. Ìyàwó Odùduwà ni wá. KOIKIMEDIA, àwa là ń gbétò lárugẹ. Ètò tó gbójú ògbó tiwa máa ní. Kásá. Ẹgbẹ́ polówó ọjà wa kájé gbúgbà yín jẹ. Ètò tó gbójú ògbó tiwa máa ní. À ń gbétò lárugẹ, à ń kásá lárugẹ. Ètò tó gbójú ògbó tiwa máa ní. News and sports, ẹ máa rí gbọ́. Ètò tó gbójú ògbó tiwa máa ní. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké tantan. KOIKIMEDIA ọ̀rọ̀ lágbájú mọ̀ mi. Máa bá ṣẹ̀rẹ̀ lọ. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata. À ń gbádùn rẹ̀, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi. Ṣẹ́yìn lọ máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ o. Igbó máa wọ̀ dájọ́jì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ̀ bẹ̀ á tẹ̀lé ní ẹ̀bọ̀ra. Ẹ̀yin lọ máa náwó òyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o. Owó náà dẹ́kun pọ̀ sí o. KOIKIMEDIA sáwà ní bàbá. KOIKIMEDIA àwọn ní bàbá. KOIKIMEDIA àwọn ní bàbá. Àwa là ń gbétò lárugẹ jẹ́ ká jọ gbọ́ o. KOIKIMEDIA àwọn ní bàbá. Àtúnjàfẹ́tọ̀ ilẹ̀ wa fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. KOIKIMEDIA àwọn ní bàbá. Ọmọ Oòduà ni wá o lọ́kàn. KOIKIMEDIA àwọn ní bàbá. Ikú tó ṣe bí lébi òsì àdìmú bàbá yọ. KOIKIMEDIA àwọn ní bàbá. We bring you one closer to your doorstep. KOIKIMEDIA àwọn ní bàbá. Afẹ́fẹ́ tó fẹ́ odò kan ní lára ni. KOIKIMEDIA àwọn ní bàbá. Àpèrè Olódùmarè ló fún wa ṣe. KOIKIMEDIA àwọn ní bàbá. Gbogbo ayé ẹ gbọ́, àwa ní bàbá o. KOIKIMEDIA àwọn ní bàbá. Ẹ máa bọ̀ wá ẹgbẹ́ polówó ọjà wa. KOIKIMEDIA àwọn ní bàbá. Odùduwà la gbé dání, òtítọ́ la gbé dání. KOIKIMEDIA àwọn ní bàbá. Àbísọ̀dálẹ̀, àbísọ̀díkẹta. KOIKIMEDIA àwọn ní bàbá. Àgọ́tàn, KOIKIMEDIA àwọn ní bàbá. KOIKIMEDIA we bring you one closer to your doorstep. Àwọn ní bàbá. KOIKIMEDIA is around to give us latest. Is around to give us latest. Ladies and gentlemen, ẹ mú kálẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ̀kọ́ ètò tó kojú gbogbo. Ladies and gentlemen, ẹ mú kálẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ̀kọ́ ètò tó kojú gbogbo. KOIKIMEDIA is around to give us latest. Now we've run 21 minutes out of the time that we are going to be using. It is important that we play all those intro
because that is the only way Telemaferati KOIKIMEDIA, and that is the only way the next generation will remember that we did our best, to bring the consciousness of what is happening Nile Yoruba, especially after we've all gone. We're not going to be here forever. Probably maybe maximum 200 years. Generation me, I monitor and they will ask questions. Pé nígbà tí wọ́n ṣe níbo ni wọ́n wà, kí ló dé tí wọ́n bá wọn dá sí, àti pé kí ló dé tí nǹkan ṣe rí bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. And the question this morning again is, Gbenga Daniel, ta ló ń pè bẹ́ẹ̀, irú èèyàn wo ni, àti pé lórí headline tó jáde ní less than few days ago, ó ní kí gbogbo àwọn tí wọ́n pera wọn ní Nigerians, ó ní you must return back to farm. Ó ní kẹ́ padà sí farm. That is the only way out. Mo wá ń béèrè pé ǹjẹ́ ààbò ó ń bẹ nínú farm tí Gbenga Daniel sọ. Òun ló sọ o, èmi kọ́ ni mo sọ, mo kàn wá bá gbé síta torí pé ó ṣeé ṣe kẹ́yìn máì tí gbọ́, mo ń padà bọ̀. Mo kí ẹ ìjáyà ẹ̀gbọ́n mi dáadáa, mo kí gbogbo ẹ̀yin grandma, má bẹ́ẹ̀ sọ̀rọ̀ tí bá ṣe tán, my brother òkú tọ́jú ọkọ àdúró tiwa ní gbogbo ibi tí ó ti ń dúró tiwa. I know you were busy, you couldn't return the call, but má pẹ́ tí bá parí program. It's been a very busy as usual, but we are grateful that we are still here, even in the midst of as many people tí wọ́n rò pé bóyá the Yoruba nation will fade away, the Yoruba nation will go. The Yoruba nation will definitely not go anywhere. But it is just that many Yoruba people will die before we get to Yoruba nation. And it's a fact, people die. Níjẹta èèyàn márùn ló kú ní London in the fire. So, máa kú because ní róúnjẹ jẹ, ní security, ní welfare. And I will be telling you all kind of lies upon lies upon lies. So tá bá ń sọ fún yín pé ẹ máa kú, kò sọ́gbọ́n ẹ máa kú náà ni. Torí pé that's the fact. Ibi tébi bá ti ń pààyàn títí ó máa ṣubú, á kú. Tẹ́ bá lọ sí hospital, ẹ kú. Mo rí lórí Instagram tí bọ̀bọ̀ tí is an influencer lòun náà. Saw it on Linda KG this morning. Let me see if I can pull that out. Okay, gentle Wi-Fi me. It's just 25 minutes past 9 a.m. I won't be mentioning names because it's going to take me away from the time, which I don't have this morning. But Moki Bubuakwe Ekaro, Ekabo Sorieto, Ibikibiti, Ebati Lamfani, Ati Darapọ̀ mọ́ wa. Ọ̀rọ̀ Gbenga Daniel ni mo gbé wá bá gbogbo ọmọ Yorùbá láàárọ̀ yìí. Ọmọ Yorùbá náà lòun náà. Ìyẹn kan ti sọ fún mi, ó ní brother, you don't have a job. This na London, oh, you need to get a job. You need to get going. You need to get living. Lọ́kàn rẹ̀ mo níṣẹ́, ẹ mọ̀ pé bóun ṣe ń ronú nìyẹn. But kí la fi sọ sí àwọn èèyàn bẹ́ẹ̀? At least mo jẹun sùn lálẹ́ àná, ebi ò tẹ̀tí pa mí torí tí mo jẹ lánàá kò tí digest. I've lived there for 25 years.
kò likely pé ìyà máa jẹ mí mo bá máa ṣiṣẹ́ kò sí tó kan government mo kúkú gba owó lọ́wọ́ government. I don't have access to public recourse. But one thing is, lórí ibi tá a dúró yìí níbi tèmi dé nílùú yìí ebi ò lè pa mí. But ẹ̀yin tẹ́ wà ń lé ebi máa pa yín torí pé ẹ lè lọ sí farm. You can't go to farm. So many of you will die before your time. And according to WHO, the lifespan of Nigerian today, life expectancy in Nigeria, I'll tell you, the life expectancy in Nigeria, pé tí bá ní ẹ máa kú yẹn kò mean pé anything, èèyàn kú lójoojúmọ́, so èèyàn ṣe big deal. So, èèyàn ṣe pé èèyàn ṣépè fún yàn. 5 people died in a fire that should not have happened. We don't know what happened, but that is in UK. There is the fire emergency, about 70 of them. They couldn't rescue the family. Ọmọ kékèké mẹ́ta ló wà nínú náà yẹn. Kò ṣe pé bí pa wọ́n, àìtí mọ tó ṣẹlẹ̀. Investigation is still going on. But you are likely to die. Mo rí Lagos State Governor Babajide Sanwo-Olu, ó wá investors wá sí Lagos State. It's good. We need a lot of investors. But mo rò pé investors máa lọ sí farm láti sọ fún yín pé kẹ́ wá lọ ṣe farming. So let me tell you, ẹ̀yin tẹ́ ń wò mí tẹ́ wà Nigeria, right? You can, mo dẹ̀ pé mi nìkan lẹ máa ń bú, kò tẹ́ ń ṣe mi mú owó Daddy Freeze láàárọ̀, mo realize pé even Daddy Freeze get bashed. Daddy Freeze wà ní London, ibi tó ń sùn lálẹ́ èmi gan tí lè sùn bẹ̀ ní Chelsea, ó ní business class tó ń gbá dé London, ẹ̀ ń bú Daddy Freeze, ẹni tó ń gbádùn ó ní British passport, tòró rà pé bí wàá lọ bí sí. But àwa tá à ń sọ fún yín pé ìyà ń jẹ yín, àwa gangan lẹ́yìn attack. So nígbà tí mo wá rí pé so Daddy Freeze náà wọ́n máa ń gbá sí Daddy Freeze báyìí, mo wá ní so kò tẹ̀ mean anything. So kò mean, so ẹ bú wa dáadáa, ẹ bú mi dáadáa. You are not going to be more than 60 years old ní Nigeria. Ṣé rí gbogbo àwọn tó wà ní 70 nísìn, àwọn ní last lap. Àwọn ní the last lap because róúnjẹ jẹ. Ẹni tó bá dẹ̀ ti róúnjẹ jẹ, kí ló máa tún kù? You're gonna die. You will die because tíyàn bá ti róúnjẹ jẹ, you will definitely die at some point. Mo kí ẹ̀gbọ́n mi Gbẹ̀du, aside to, and that's àwọn media àti mo lè máa kí náà ni èyí tó kù mo fi gbogbo Elédùmarè mo fi kí ẹ má bínú. I can't be mentioning all the names because we haven't got the time. Mo lè máa lọ sórí Star Radio later on láàárọ̀ ẹ̀. Aago 9:00 àbọ̀ òun ló lù ní London. Weather yẹn ti change, that means pé òtútù ìrìn wà níta. Ṣeré ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, ẹ ní láti ṣe anything. Ẹ̀yin kan máa wọ́n ti yín. Ẹ̀yin máa wọ́n ti yín. Okay, Romanian passport ló ní àti Romanian passport. Ó ṣà access láti wọ London. Ó lè wọ access láti wọ London. Kò dẹ̀ ṣe pé ní ló ṣe ń wọ London. Mo dẹ̀ mọ̀ pé ó wà pẹ̀lú Pastor Toby. Ẹ ṣá mọ̀ pastor tó ní influencer pastor wá ní UK. Tó wá ṣe fàájì. Àwọn ọba yín, mo rí ọba Lẹ́gùṣì. Òun náà wá ojú agbádá. Wọ́n náà ń pa òyàn nílẹ̀ Yorùbá. Kò sí dọ́kàn wọn. Ojú agbádá bá ojú sàn Wàsíù ló wá kọrin ní Governors House Hotel. Èmi ti ṣiṣẹ́ ní Governors House Hotel yẹn rí. It's a 5-star deluxe. But ibi tí mo fẹ́ lọ kọ́ àná rí orin yẹn because that's my problem. That's not my problem. Tó bá ń ẹ̀yin tẹ́ wà nílé, ẹ lọ máa béèrè lọ́wọ́ àwọn tó yẹ kẹ́ béèrè pé kí ló dé títí wá ṣe rí báyìí. Kò tí dé stage yẹn lẹ ṣe ń sọ pé kò tí kàn yín. But kó tó kàn ẹ̀mí, ó máa pẹ́ torí pé èmi ò gbé ní Nàìjíríà. I am not living in Nigeria. I am 6,000 kilometers away from Nigeria. So before anything would happen to me, a jẹ́ pé àmúwọ́ Ọlọ́run, ohun Elédùmarè bẹ́ẹ̀ ni. Ohun Elédùmarè bẹ́ẹ̀ ni. Bọ̀ ṣẹ́rẹ́ ẹ̀ tẹ́ wà nílé, ẹ jẹ́ mo yóò yà ni mo sọ kẹ́ tó débi tẹ́ ń lọ. Ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ sọ́dọ̀ arákùnrin. I'm sure some of you know him, Kí ló sọ? Ó ní ẹja gbọ́n tó sọ. Please, Nigeria government, you people to come to our rescue. For we will get asthmatic patients, we be say we cannot afford this. You people need to call this company back called GSK. Before this teletype for we will get asthma for this Nigeria. This teletype is about 8,000 plus.
But because say this company don't pack come up for Nigeria, look at now. I'm at the pharmacy, placing missing this 52,500 Abba. Betoli Yela wey we dey buy 1.5 2,000 before, because say this company wey dey produce am for Nigeria don comot. Now Betoli now don enter 8,500. Okay. 8,500 for Nigeria. Please, Nigeria government, you people should come to our rescue. For we will get asthmatic patients wey be say we cannot afford this. How much my salary? 45,000 naira. And me now, no, I must be taking this. Federal government, you people have to come to our rescue. Please, on behalf of all the people that they asthma. Let me come on a video. Sherry, I am not going to look. I mean, I don't have asthma. To buy money asthma. Kò ṣe pé mi náà máa ra oògùn yẹn, wọ́n máa fún mi lóògùn yẹn lọ́fẹ̀ẹ́, but mo ṣì lè struggle within the UK torí mo ní access pé kọ́ ní kí n lọ ṣiṣẹ́. Ẹ máa jẹ mo yóò yà ká tó débi tá à ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ yín máa kú. Ṣèbẹ́ ń fira yín ṣẹ́ṣó. You will die. Because how many people will be able to afford? An asthmatic patient cries out over the hike in the price of drugs for the patient like himself. And that is why we are crying out every day. Èèyàn méjì ti pè mí láàárọ̀ yìí. Wọ́n sunkún àwọn wà labroad. Wọ́n sunkún fẹ́yìn olórí burúkú tẹ́ wà nílẹ̀ yìí bọ́n bastard tẹ́ ní ṣoríire. Gbenga Daniel wọ́n sọ fún yín pé kẹ́ lọ sí farm. I'm going to read that now. Mo kàn fún yín ní the preambles of, some of what some of you feel wala níṣẹ́. Money, the life expectancy of Nigeria is 52 years old. After 52 years old, you will die. Irú bàbá yìí nísìn, àfi kọ́lọ́run kó fún lẹ́mìí gúngùn torí àìsàn tó ń ṣe yẹn, àìsàn tó máa nurse títí dọjọ́ alẹ́ nìyẹn. Asthmatic patient. Actor yín Hebrew wàhálà tàn sọ fún mi pé diabetics ló ní. Lánàá mo ní 11.2 million Nigerians are on diabetics. 566,000 are type 1. Ẹ máa kú náà nígbẹ̀yìn. Torí pé ẹ lọ mú àwọn politicians yìí bí Gbenga Daniel, àwọn olórí burúkú bomb bastard. Tó wá ń sọ fún ọmọ Yorùbá àbáwọn Nigerians pé ká padà sí farm. I am now asking Gbenga Daniel. It was a very hectic day for me yesterday. 5.31 fatality rate birth per woman in Nigeria as of 2020. Population of 208 million. WHO wá ń jẹ́ kó yé wa pé ní Amẹ́ríkà o, ìlú táwọn sisters ẹ̀ wà, ìlú táwọn auntie ẹ̀ wà. Kódà ṣó mọ̀ pé ní Niger, o better off kó lọ gbé ní Niger. Niger tá ní relationship pẹ̀lú money say, you are better off to relocate to Niger tó bá lè dé Europe, because inti èmi kọ́ mọ́ cost that data. I love numbers and statistics. That is why you will sit here, because international journalist lèmi, èmi ò ń ṣe local journalist. Wọ́n sọ fún wa pé ẹni tó bá gbé ní Niger ó máa pé 61 years old. As against ẹni tó wà ní Nigeria, ó máa pé 52. That is the life expectancy. Tó bá mọ̀ tán pè ní life expectancy, in tó máa lò láti jọ́ tó ti bí ẹ tó máa fi kú ní Nigeria ló ń sọ yẹn. Kí ló dé tí ìṣẹ́ ṣe wà ní Nigeria lénìí? It's because àlàǹfààní àti lọ sóko mọ́. Tá bá lọ sóko, we are being killed on a daily basis. And bomb bastard, ẹ̀yin lórí burúkú, ẹ máa wá sórí social media, ẹ máa point fáwa, ẹ máa nà kásáwa pé àwa là ń dá wàhálà lẹ̀, kò ní dá fún bàbá tó bí yín àti ìyá tó bí yín tó lórí burúkú ọmọ àlè ní gbogbo yín. Bomb bastard ni. Àwa lè ń accuse tó bá wá gbé Amẹ́ríkà, ṣó láwọn ìyá tó wà l'Amẹ́ríkà yẹn, tí a bá fi kú ìgbádùn lọ máa gbádùn. Ẹni tó bá wà l'Amẹ́ríkà, wọ́n ló likely pé ó máa pé 77 years old. Ó dìlú mẹ́ta.
Amẹ́ríkà ó jìnnà sí Niger ṣé o mọ̀ pé ẹni tó wà ní Niger ìyẹn máa expect pé ẹni tó wà ní Niger ó yẹ kó tètè kú ju ẹni tó wà Nàìjíríà lọ but nítorí pé Niger sì ní àǹfààní tó pọ̀ díẹ̀ kò ń ṣe pẹ̀lú tó ní nǹkan tó pọ̀ torí bomb bastard African country náà ni France ti báyé wọn jẹ́ kó tó di pé wọ́n lé France lọ lórí burúkú ẹ̀yin France kó jágbàjàgbà kúrò nínú ìlú wa wọ́n lé wọn dànù but ẹ̀yin ò fẹ́ lé irú àwọn Gbenga Daniel dànù tó lórí burúkú ni Gbenga Daniel òun lè máa sọ fún ọmọ Yorùbá pé ká padà sóko ṣẹpẹtẹrí àbí whatever tó pé tó ti òkú ti sùn lọ ẹ mọ̀ pààyàn ní data torí ti bá sọ nísìnyí pé wọ́n ti pààyàn 100 wá ní báwọn ṣe mọ̀ pààyàn 100 ojoojúmọ́ ló ń pààyàn náà kò ń ṣe gbogbo èèyàn tó wà nínú oko ló ti pa many people are dying because ẹ lè tọ́jú ara yín mọ́. You are not able to look after yourself. Ẹ ṣáà rí olóyè Ìgbòho ní Germany. Ẹ jẹ́ òun gbádùn ayé ẹ̀. Ó lọ́mọ lọ Germany. Ó lọ́mọ káàkiri níbi tó láwọn ọmọ ẹ̀ sí. Kọ́ lọ bá dúró tì í. Kò likely pa àwọn ọmọ ẹ̀ máa need the medical assistance tí Germany ò ní fún. Germany is one of the best place tó bá ń ṣe bẹ́ẹ̀ ní olórí burúkú Akérédolú ọmọ àlè. Òun á gbéra lọ sí Germany lọ gba treatment. Ilẹ̀ Yorùbá ń bẹ níbẹ̀. Akérédolú ò lè treat rẹ̀ because they are all born bastard. Olórí burúkú ni gbogbo wọn. They are born bastard. Akérédolú ran to same Germany tí olóyè Sunday Igboho náà lọ́mọ sí mo tún rí lórí TikTok ọmọ àlè kan ó tún bú Igboho can you imagine ó tún bú Igboho nípa fídíò tí olóyè ṣe níjọ́ Monday tó kí gbogbo ọmọ Yorùbá láti Germany nínú òtútù tí bàámi náà ti wọ jacket ṣé fi pé Igboho nìyà ń jẹ ní ẹ̀yàn ọmọ àlè ìjà yín ní Igboho ń jà ìjà yín ní àwa ń jà ìjà yín pé the noble path and the noble goal ẹ fi pò lórí burúkú Gbenga Daniel born bastard ẹ fi pò kíá nípa yín he was a governor in Ogun State for how many years 8 years ló fi jẹ governor ó wá ń ṣe ń sọ fáwa nísìnyí pé ká padà lọ sí farming can you imagine that can you imagine this bomb bastard olórí burúkú ọmọ Yorùbá yìí ó ń sọ fún àwa pé ká padà lọ sí farming wọ́n ní wọ́n ń pààyàn lójoojúmọ́ lóko olórí burúkú ààrẹ ò sọ fún Tinubu pé bó ṣe ń pa àwọn ọmọ Yorùbá yìí ò dáa ẹ jẹ́ a kó security wọlé ẹ̀yin lẹ máa dìde when the time comes Ṣòwòrẹ́ ti sọ lánàá again revolution tẹ́ ẹ fẹ́ yẹn ó máa wáyé àsìkò tó fẹ́ dé. I was with my mom on ìjọ ọmọ lọ kí mọ sí mi náà ìjẹta kílẹ̀ ní Wednesday, no, Thursday. But no, in the Wednesday. I think I was with my mom on Monday. And I saw ìyá àtọmọ fi wọn sílẹ̀. Ṣórí a máa jà yẹn ìwọ fi yẹn sílẹ̀. Má bá wọn sọ yẹn mọ́. Àjà mọ́. Education tí màmá fún ilé ilé màá dẹ̀ máa fi èpè màmá fi ránṣẹ́ sí olórí burúkú nìyí. Torí tẹ́ ẹ̀ bá ń ṣe olórí burúkú ni Gbenga Daniel máa sọ fún ọmọ Yorùbá àbí gbogbo Nàìjíríà pé ká padà sí farming. When the terrorist is already killing us on a daily basis, èmi kọ́ mo sọ, ẹ jẹ́ kí n kan tó sọ fún yín, torí pé kẹ́ máa ní mi ni mo sọ. This was reported on the 5th of November. Many newspapers ti gbé, tẹ́ bá lọ sí orí Google. Tẹ́ bá type in, it is time to return to farming Gbenga Daniel. Ó máa gbé 1.4 million results jáde in 47 seconds. Food production, go back to farm. Gbenga Daniel, only go back to farm. Ó sọ fún èèyàn ọmọ Yorùbá pé kẹ́ padà sóko. Ṣé ìwọ ò fẹ́ lọ sí farm? Tí bá bí anything, are you not ready to go to farm? Ǹjẹ́ o lè lọ sí farm? Kí ló ń ṣẹlẹ̀ ní farm tá a fi lọ sí farm? Tí olóyè Ìgbòho fi ń sọ pé nǹkan kan right. Ẹ̀yin gómìnà yẹ sọ̀rọ̀, ẹ̀yin former governor yẹ sọ̀rọ̀, ẹ̀yin senator yẹ sọ̀rọ̀, ẹ má kọ̀ dákẹ́, ẹ má wò wá ràn. Ilẹ̀ Yorùbá wá di ibi tí ebi ń pààyàn láàárọ̀ yìí. Ẹ wá wẹ́n tó máa sọ fún yín pé kẹ́ lọ jà kò ní dá fún yín, èmi ò ní sọ ẹ mọ́. Bó bá wùn kẹ́ bá ara yín jà, bó bá wùn kẹ́ máa jà, èmi wà 6,000 kilometers away from Nigeria. Wọ́n bí bàbá ńlá Fúlàní kó wá jí mi gbé nílùú yìí, á jẹ́ pé MI5 ti compromise. In tó bá mú Fúlàní wá jí mi gbé nínú ìlú yìí, MI5 ìlú yìí wọ́n ti compromise. A dẹ̀ ti lé Sule Braveman, a ti lé lọ nítorí pé kò mọ̀rọ̀ sọ, ìyẹn Home Secretary wa. A ti lé dànù, a ti sákẹ̀. Òun náà ti kọ episode rẹpẹtẹ lánàá. A ti lé, òun ló ní kó máa kó àwọn èèyàn lọ sí Rwanda. Òun fúnra rẹ̀ náà foreigner ní nílùú yìí. Foreigner ni, àwa ti lé, àwa máa ń lé wọn ní. Torí pressure cooker la máa fún prime minister wa pé tó ò bá lé Sule Braveman, àwa gan máa make sure pé ò ní rí vote wa ní January. Ó rà pé a máa dìbò ní 2025 nílùú yìí.
so ó ti lé dànù. Ǹjẹ́ wọ́n lè lé Gbenga Daniel lọ? Ta ló ń pè ní Gbenga Daniel? Ẹlòmíì ò máa tán pè ní Gbenga Daniel. Ẹlòmíì ò tẹ̀ rántí ẹ̀ mọ́. Ṣé rántí pé ó wà lára àwọn tó máa ń sọ pé is an engineer, olórí burúkú gbogbo náà engineer. Engineer tó yẹ pé mi dé Olúmọ rock. Mo dé Olúmọ rock. Lift ò ṣiṣẹ́ lọ sókè. Wọ́n náà ló ṣe. Bomb bastard. All this bomb bastard. Àwọn olórí burúkú àwọn. Ṣé Yorùbá làwọn ilé iṣẹ́? Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ wo ta ló ń pè ní Gbenga Daniel. Who is Gbenga Daniel? He's 67 years old. Láwọn tó gbafẹ́ tó jayé, because àwọn ilé jayé during that regional government. Ó jayé now. Gbenga Daniel is a Nigerian politician. They're all bomb bastard. Ó lè ní gbogbo wọn. Politicians. Ní lọ sọ̀kò pa àwọn politicians yìí. Àwa lẹ fẹ́ sọ̀kò pa. Nítorí àwa là ń sọ òtítọ́ kò ní dá fún bàbá ńlá yín. Ní ṣoríire ẹ̀yàn máa lè yẹn. Àwa lẹ ń fi pẹ́ẹ́nì Nàìjíríà lẹ fẹ́ fi mú. Ṣé mi lẹ́ẹ̀kẹ́ máa fi mú àbírú Gbenga Daniel àti Amosun àti gbogbo wọn bẹ́ẹ̀ lọ àwọn olórí burúkú tó ti bayé jẹ́. They're all criminals and they're never ready to go. But àwa àti Igboho, you push Igboho, you push Igboho, èmi mo push Igboho. Fúlàní ń pa yín, wọ́n bá wọn ìyá yín sùn, wọ́n gé yín lórí, economy ti destroy. Saudi Arabia tẹ́ ń lọ, wọ́n ti nà yín lẹ́gba. Ẹ̀rí kojú tì yín. President Nàìjíríà wà ní Saudi Arabia, wọ́n ń dá ọmọ Nàìjíríà padà sí Nàìjíríà. Ó yẹ kí Nigerian government lẹ́sẹ̀kẹsẹ̀ kó sanction Saudi ni. Ó yẹ kí federal government of Nigeria Tinubu ẹ mọ̀ pé Tinubu ti kúrò ní Saudi as at àná bí ẹ ló ṣe máa fẹ́ máa gbéra níjọ́ Sunday plane in Nigeria land sí Saudi Arabia wọ́n cancel gbogbo visa 264 nígbà tí ambassador wa bí wọ́n dá sí pé ẹ má dojú ti Tinubu náà Jagaban ebi Jagaban yín náà nìyẹn Jagaban wà ní Saudi Arabia disrespect Nigeria ẹ̀yin olùṣẹ́yàn máa lè nírí yẹn sọ sí bomb bastard kò ní dá fún yín mú kí easy dollar ẹ̀yin olórí burúkọ máa lè àwa lẹ́ńlẹ̀dí mọ́ ẹ máa wá pẹ̀lú tẹ́tẹ́ ń kọ́bọ̀ glow yín fara wọn tó wà lábroad ṣẹ́dá wọn tó wà lábroad táwọn bá ń bú mi ẹ fi wọ́n sílẹ̀ èmi àti wọn jọ ń gbádùn ni tó bá bí wọn dáta bá pàdé ní títì kan náà ṣe sí mi èmi ò ní náà ṣe sí mo máa fine ẹ̀ ó máa san gbèsè ló máa san kó tó kúrò ní London torí èmi ò ń bá yàn jà nílùú yìí 25 years mo nà ṣe síyàn rè but sórí ìwọ tó wà Nàìjíríà tó ń bú mi yẹn ìyá jẹ ṣégèsì ó better kó relocate lọ sí Niger because you are better off in Niger because ó máa gbé better than Nigeria tó bá wà ní Niger Saudi Arabia sọ pé fuck off ẹ má bínú fún language yẹn láàárọ̀ ẹ̀ ó ní kí ló ń pè Nàìjíríà ẹ cancel gbogbo visa àwọn ọmọ àlè kí ló ń fẹ́ wá ṣe ní Saudi Arabia táwa bá dẹ̀ sọ fún yín pé àwa náà ní nǹkan tí Saudi ní ẹ jẹ́ apọ́n ti wálé Allahu Akbar Allahu Akbar Allahu Akbar Quran mi nìyẹn lò sí inú ẹ̀sìn Muslim lọ bí mi sí your bomb bastard Saudi disrespect wa Saudi Arabia wọ́n disrespect Nigeria ó jẹ́ kí Tinubu lẹ́sẹ̀kẹsẹ̀ kó sọ fún Saudi Arabia pé right now àwa náà máa dá padà fún yín kò lè ṣe èèyàn máa lè mo kí ẹ Axoba mo ní dárúkọ ẹ mo ti rí ẹ ń bẹ ìbọn bastard èmi lẹ ń kọra mọ́ èmi tèmi ń gbádùn London mo bá máa ṣiṣẹ́ fọ iṣẹ́ tí mo ti ṣe nílùú yìí mo ti ṣiṣẹ́ ×3 nílùú yìí ×3 mo bá máa ṣiṣẹ́ for the next 10 years máa gbádùn kú ni kódà kí n má tẹ̀ wá lówó lọ́wọ́ ìyá mi ti ṣiṣẹ́ House of Laws ni mọ̀ sí mi fi ló ti retire on medical ground wọ́n san pension fún màá sì máa sọ fún mọ̀ sí mi pé owó oúnjẹ ẹ máa fún mi o ó láti fún mi à ń bọ̀ sí mo lẹ́gbọ̀n ní bíbá mo lábúrò ní bíbá àbúrò mi padà wá sí Nàìjíríà nígbà tí olórí burúkú Babájídé san àwọn bombast àwọn olóṣì ẹ̀yin Lagos Union ẹ̀rí bọ́ ṣe disrespect yín wọ́n gbé event Lagos wá sí Lagos sí London ẹ mọ̀ kó wọ́n sọ fáwọn Lagos State Union wọ́n disrespect organization tó ń pè ní Lagos State Union àwọn ẹgbẹ́ táwa fún ní ọ̀wọ̀ nílùú yìí wọ́n disrespect wọn because Babájídé Sanwó-Olú they are all bomb bastard wọ́n kà wọ́n kún. That's another topic for another day. Ẹ rántí pé mo lọ sí event I don't go out but irú Lagos State Union gbọ́dọ̀ fẹ́ ṣe nǹkan tí ìyá tèmi náà wà lára tó jẹ́ member I was there wọ́n wá ṣe event kan ní London Sanwó-Olú ó wá
ọ̀nà wa showcase London ṣé mọ̀ pé wọ́n sọ fún àwọn tó ń pè ní Lagos State Union ní UK yìí ẹgbẹ́ tó ti wà for 30 years tó dẹ̀ pé Lagos State Governor tó bá ń wà níbẹ̀ òun ni patron wọn àníwọ̀ value diaspora olórí burúkú ni gbogbo wọn they are born bastard gbogbo àwọn politicians yẹn wọ́n ní ṣàǹfààní olùṣí ní gbogbo wọn bẹ́ẹ̀ ni London Mayor Show wọ́n sọ fún organisation kan tó ń pè ní UK ní the Lagos State Union tó ti operate for 30 years kó lórí burúkú Babájídé tó débẹ̀ ó wá náà ń wá investor ẹ máa rí lóòótọ́ ẹ máa tanra yín they are all liars èmi ti wà nílùú yìí gbogbo kínní yẹn wọ́n fi kówó jẹ ni they are born bastard olórí burúkú ni wọ́n ṣe bí Ṣèyí Mákindé náà wá ṣe kan láìpẹ́ yìí I have lived to witness all the diaspora saying they are doing business something they are doing is all lies but ibẹ̀ kọ́ mo fẹ́ lọ Gbenga Daniel mo gbé wá bá yín ẹ jẹ́ ká lọ bèrè pé ta ló ń pè ní Gbenga Daniel. Gbenga Daniel is a Nigerian politician who served as a senator for Ogun East since 2023. He previously served as the governor of Ogun State from 2003 up to 2011. Mo wá ń bi gbogbo èèyàn ọmọ Ogun State láàárọ̀ yìí. Mo ní ṣé nígbà tí Gbenga Daniel wà níbẹ̀, ǹjẹ́ rí àǹfààní jẹ́? Débi pé ó ṣe wá ń sọ fún wa nísìnyí pé ká padà sí farm. Ó ní Nigerians should go back to farming. Èmi wá ń béèrè pé ṣé farming tìlú òyìnbó ló ń sọ ni àbí ti kódà ṣe mọ̀ pé bí ogun ṣe ń lọ ní Ukraine àwọn farmer àwọn wọn make owó mo ní ó bẹ mo sì mi tẹ̀tí ní kí n má máa sọ yẹ kí n fi sílẹ̀ mo dẹ̀ love ìyá mi dáadáa ṣe mọ̀ pé ogun lọ lọ́wọ́lọ́wọ́ ní Ukraine ṣe mọ̀ pé àwọn farmers wọn better ju Nàìjíríà ló ṣe yẹn lọ ogun lọ gidi ní Ukraine but Russia ò gbọdọ̀ bọ́ǹbù bíi tí farmer ti operate lára díìlì nìyẹn ẹ̀tíyàn bá ń ja ogun wàá máa target àwọn kankan ó lè kọ́kọ́ yọ báńkì wọn kúrò but ní Ukraine o bí ogun ṣe ń lọ ní Ukraine yẹn wheat tó fi ń ṣe bread ló wà níwájú ilé mi báyìí nísìn ìyàwó òtútù ra kan bọ̀ lánàá méjì ìgbà tẹ́mi lọ store láàárọ̀ àná mo ní ṣe kí n ra bread ìyàwó mi ní no ó tó bá ti jáde ẹ̀yin bá lé mi ẹ̀yin mọ̀ bẹ́ẹ̀ ṣe ń ra bread òun mọ̀ èyí tó máa rà wálé bread wà wájú bẹ́ẹ̀ wheat lọ fi ń ṣe Gbenga Daniel wá ní káwa lọ sí farm ta ló máa lọ sí farm no ṣé wọ́n lè lọ sí farm o lè dá lọ sí farm tó ń ṣe mechanized farming tí kò sí network tí Fúlàní ń jíyàn gbé mo rí bàbá àròlé ó sì ń ṣe program kan lọ́wọ́lọ́wọ́ àti tó bá ti parí ẹ̀ nísìn ọ̀rọ̀ security náà ni but àwa táwa ń pariwo láti ta àwa tíyà ò jẹ kíyà tó jẹ mí nílùú yìí apẹ́ kíyà tó jẹ mí nílùú yìí ó máa pẹ́ torí pé kí ni mo wà nínú system kan tó ń ṣiṣẹ́. Gbenga Daniel was born on the 6th of April 1956 4 years before independence olórí burúkú ààrẹ wọ́n wà lára àwọn tó gbádùn regional government olóṣì ẹ̀ tó ń pè ní Gbenga Daniel yìí ó wà lára àwọn tó gbádùn regional government àmọ́ ó ń sọ fún àwa nísìnyí pé all Nigerians should return back to farm mo wá ń béèrè pé farm èwo níbẹ̀ nítorí pé mo rí lórí pépà lánàá náà lórí Sahara Reporter ó ń lòd lọ́wọ́ mo kúkú ti ní kẹ upgrade wa ẹ ti refuse pé ẹ dá wa lóhùn no problem àjọ máa lo phone báyìí so I dey show you anything mọ́ ẹ lọ wo Sahara Reporter headline lánàá headline Sahara Reporter lánàá Nigerian farmers now forced to harvest crops before due date in Zamfara community over farm invasion killing but èmi ò mọ tíìsì bí Sahara ti gbàbọ̀ dédé èmi máa bá ṣòwò rẹ sọ̀rọ̀ ṣé mo understand ṣé wọ́n bẹ̀rù Nigerian government lọ ṣe máa ń sọ pé armed herders kí ló ń pè ní armed herders kí ló ń jẹ́ bẹ́ẹ̀ these are èmi ò fẹ́ sọ orúkọ yẹn torí social media bororo terrorists là ń sọ yìí I have to speak to Sowore ó sì send message sí mi lánàá má pè lè má ṣe tán pé kí ló dé táwọn reporter tẹ máa ń lo armed herders kò yé mi because these are not armed herders these are full blown terrorists tó bá understand nǹkan tó ìjọ púpọ̀ ní yín nílà káyè àwa alágbọ́dọ̀ máa break kan down fún yín ẹ kàn máa rí headline ni ọmọ tó ń sọ níbẹ̀ nísìnyí pé àwọn tó ní oko àwọn farmers ní Zamfara wọ́n ò jẹ́ kí oko yẹn kó ready kó tó máa harvest nítorí àwọn bororo terrorists ìyẹn ni Gbenga Daniel wọ́n sọ fún ọmọ Nàìjíríà pé kó padà sí farm and I'm asking myself ṣé àwọn people are they living in the real world ṣé wọ́n ń gbá wa gbé ṣé wọ́n mọ tó ń ṣẹlẹ̀ ṣá ní gbogbo Nàìjíríà bó ṣe ń pa wọ́n ní north kò tẹ́ mi lọ́rùn bó ṣe ń pa wọ́n nílẹ̀ Ìgbò kò tẹ́ mi lọ́rùn bó dẹ̀ ṣe ń pa wá nílẹ̀ Yorùbá kò tẹ́ mi lọ́rùn but ṣé àwọn people ṣé wọ́n ní understanding tó ń ṣẹlẹ̀ gangan àbí they are just living on their own space ṣé ayé tí wọ́n lọ́kàn ń gbé because it seems that they don't know what is going on in Nigeria anymore
Àwa ń pariwo in tó bá mú èmi wà ní UK within 24 hours tí nǹkan bá ṣẹlẹ̀ ní anywhere in Yoruba land ó máa ń dórí desk mi. Kẹwàá imagine Gbenga Daniel tó wà ní Nàìjíríà. No, ṣé wọ́n mọ tó ń lọ rárá mọ́ nísìnyí? I don't understand. Mo ń bí gbogbo ẹ̀yin Ogun State, ẹ̀yin ọmọ àlè, ẹ̀yin tẹ̀ ní ṣoríire, ẹ̀yin ọmọ school kéékèèké tẹ̀ ṣe tán. Mo ń bí yín pé ẹ lọ béèrè lọ́wọ́ àwọn ìyá tó bí yín pé nígbà tí Gbenga Daniel ń ṣe gómìnà lọ́wọ́lọ́wọ́, ǹjẹ́ wọ́n rá àǹfààní jẹ lára ẹ̀ àwọn tó jẹ́ political member? Because mo mọ̀ pé Mayegun mọ̀ nípa bọ̀bọ̀ ìdáadáa, èmi ò mọ̀ history Ogun State politics, but mo mọ̀ pé mo ti gbọ́ Mayegun tó ti sọ̀rọ̀ nípa lórí burúkú ìdáadáa. Mo tún bí pé when he was the governor between 2003 and 2011, iṣẹ́ wo gan ló ṣe ní Ogun State? Ǹjẹ́ ó set up the same agriculture tó ń sọ̀rọ̀ ẹ̀ nísìn? These are born bastard, àwọn ọmọ àlè Yorùbá láwọn eléyìí. And he enjoyed part of what is called Nigeria. Because 1956 lọ́nà bí olórí burúkú rẹ̀ is now 67 years old. But ẹ ṣe bí sí Ìbàdàn gan tẹ̀ tó tún wá ń claim Ogun State. I don't even understand. Ká tẹ̀ sọ pé Yorùbá náà ní gbogbo wa. Òun náà ní oníyàwó, wọ́n pè ní Yèyé Olúfúnkẹ́ Daniel. Ó láwọn ọmọ previous office holder. Ó dẹ̀ lọ sí Baptist Boys High School, Òkè-Ṣàjẹ́ ní Abẹ́òkúta. Èmi mọ Baptist kò jìnnà sí Abẹ́òkúta Grammar School níbi tèmi náà ti kàwé. Nídìí àbá àbí díẹ̀ àràbà dẹ̀ lọ́tún pẹ̀ whatever tó ń pè bẹ́ẹ̀ mọ̀ rántí mọ́. He has been a member of the All Progressive Congress. Book Turning Vision to Reality. Òun náà lóun kọ̀wé olóṣì. Òun náà lóun kọ̀wé Turning Vision to Reality. Now kí ló gbé ọ̀rọ̀ Gbenga Daniel wá láàárọ̀ ẹ̀? Torí pé gbogbo tó ń lọ lọ́wọ́lọ́wọ́ presently ní Nàìjíríà lẹ́ni ní South West orí ọ̀rọ̀ famine ni. Because ìlú tí ebi bá ti ń pa àwọn èèyàn tí a dẹ̀ dákẹ́ tá a sọ̀rọ̀ sí, a jẹ́ pé àwa náà we have a problem. Wọ́n ní tó ń jẹ́ bá ti kúrò nínú àbùṣebùṣe àbí báwo ara ṣe máa ń sọ. Láàárọ̀ yìí mo ò tí ì fi nǹkan kan kan ẹnu bí ṣe ń bá yín sọ̀rọ̀ lẹ́yìn pé mo kàn ti brush yín mi because ebi ò tí ì pa mí. Mo jẹun sùn lánàá. Lóòótọ́ wọ́n ní breakfast is the best. Bread táwọn ọmọ jẹ kó tó lọ sí school ẹ̀yin olùṣì tẹ́ ẹ̀ ní sórí rẹ̀ ẹ̀yin lórí burúkú. Torí táwọn ọmọ yẹn jẹ mo máa lọ dànù ni kò ní da fún bàbá ẹ̀ torí pé bàbá ẹ̀ ò lè tọ́jú wọ. Èmi sọ fún ẹ pé ìyà ń jẹ, òun sọ pé mi kọ́ ní òun point finger sẹ́mi àti Ìgbòho oní àwọn aláfẹ́ da Nàìjíríà rù. Ẹ máa kú nínú Nàìjíríà yẹn ni. Torí bread táwọn ọmọ yẹn jẹ kù. Torí ibi tó jẹ lọ. Àwọn ọmọ yẹn tẹ̀ láìkì gbogbo ẹgbẹ̀gbẹ́ yìí. Torí tọ́kì lọ fi sínú ẹ̀ olóṣì. Tọ́kì yín nísìn inú kíní lẹ ti ń rà mo lè jẹ lé àwọn ọmọ mi ló jẹ kù olóṣì. Tó fẹ́ jẹ olóṣì olórí burúkú ọmọ àlè. Ẹ lè sin tọ́kì lásán. Tọ́kì tó yẹ kí yàn máa sìn kẹ wá slice ẹ̀ ká gbé sínú ìgbọ̀lẹ̀dẹ̀ tí fẹ́ rí náà tẹ́ fẹ́ fi ṣe. Born bastard ni ìyá máa jẹ ṣégè sí yín lára. Tó fẹ́ jẹ olóṣì. Tó máa jẹ tọ́kì ni investment burúkú ni olóṣì. Olùgbọ́n wò mí ọmọ àlè. Ẹ jẹ mo yóò yà. Èèmọ̀ ní láti jẹ búrẹ́dì yẹn tọ́kì orí ẹnìkan ni mo fẹ́ jẹ. Tọ́kì orí ẹnìkan bọ́tà gan wà lára ẹ̀. Ó wá mọ tó mu sí. Ṣé n tún sọ tó mu sí fún ẹ? Ibi ṣe pọ́n wọ́n mi lá. Olóṣì. Ìyà ò lè jẹ mí. Abọ̀sibọ́sí àwọn èèyàn gidi sọ pé Kóìkì máa báṣẹ́ ẹ lọ. Daddy Freeze náà ní lórí social media lèèyàn kan fóun ní aago. Ó ní lórí social media lòun wọ business class wá sí London. Òun wà ní Chelsea. Mo rí ní party pastor. Ẹ ṣe àwọn pastor tó bí yẹn àwọn big boys London làwọn yẹn. Wàsíù gan wá jẹ́nu owó ẹ̀. Máa bú àwa ìwọ ló máa jìyà. Jẹ́ mú nǹkan táwọn ọmọ mi tó fi tọ́pẹ̀ jẹ́ kí mi náà fún wọn. Born bastard. Àwọn ọmọ èèyàn mú tán nígbà tẹ́lẹ̀ pé kò ń ṣe bí àwọn ọmọ ilé bí náà àti ọ̀dọ́ yín nílé torí pé ṣe o lè filẹ̀ ní torí pé ṣe ń dún ilé la máa ń pè ní happy monkey smoothies. Happy monkey rẹ̀ kò ń ṣe monkey cha banana. Lẹ́nu mi ó lọ dọ́dọ́. Ṣé àwọn ọmọ tiẹ̀ náà jẹun sùn? Ṣé àwọn ọmọ ẹ jẹun sùn ọmọ àlè? Òun fún obìnrin lóyún nínú country tí kò ṣiṣẹ́. Òun fún obìnrin lóyún wàá jẹ mo yóò yà. Ó débẹ̀.
mọ̀ pé bẹ́ẹ̀ ṣe máa fà á nìyẹn ìyá tẹ́ bá ti ṣiṣẹ́ lọ nínú oòrùn ó ń gbé CV káàkiri wèrè níbo ló ti fẹ́ ríṣẹ́ ó ń gbé CV káàkiri níbo ló ti fẹ́ ríṣẹ́ ta ló máa employ ta ló máa ó jẹ́ lọ wá nǹkan tó máa fi pawọ́dà ní Nàìjíríà ta ló máa fún ẹ lówó kò sẹ́ tó fẹ́ fún ẹ lówó kankan kí ni mo wá da gbogbo ẹ̀ sílẹ̀ lẹ́ẹ̀ báyìí oh my god ẹ ti wọnú bíbá yà bí tó ń dùn yín ni ṣé mi mo rán yín ṣé mi ní Gbenga Daniel kí mo ṣe wá da gbogbo ẹ̀ sára báyìí ẹ mo ní kitchen room àlọ́ mú kitchen room wa ẹ máa gbẹ́lẹ̀ náà mo ti padà bọ̀ mo ì tí ì dé ẹja gbẹ́lẹ̀ ìbọ̀bọ̀ tó ní ta ló máa come to your rescue ta ló máa come to your rescue ó ní come to our rescue ta ló máa come to your rescue ẹ gbọ́ bọ̀bọ̀ yẹn lẹ́ẹ̀kan sí ó ní come to our rescue ta ló máa come to your rescue. Nigeria government use people to come to our rescue for we wey we get asthmatic patients wey be say we cannot afford this you people need to call this company back called GSK before this teletype for we wey we get asthma for this Nigeria this teletype is about 8,000 plus. But because say this long park come up for Nigeria. Ní park. Look at now. Wọ́n ní park kúrò Nàìjíríà ìlú tó ò ṣiṣẹ́ tó ń wá dọ́là Dangote MTN àti many like 7 firms mo kí gbogbo yín tẹ́tí wọlé ìyẹn mọ̀ technology ò tí dé tó kù díẹ̀ ìjọ tó bá débẹ̀ máa send sí yín. Ẹ̀rọ tí ìtọ́ fún mi ní tó bá jẹ́ pé bí ń pa wá ni ẹ̀rọ tí mo gbà lánàá ní Liverpool Street ìyàwó mi gan gbà tí mo mú délé ó ní òtún lélẹ̀ ìbálẹ̀ mi mo ní porridge náà ni ó ní bá ní porridge lè mo ní lè yàtọ̀ mo ní sọ̀rọ̀ kí àwọn òyìnbó ló ṣe lè special one lélẹ̀ tó máa ń fún wọn ní Liverpool Street ó ní kíní yàtọ̀ ó ní ìbáwa náà ní porridge nílé ẹ tí ìjẹ́ tó wà nílé tán kí lẹ̀ ń gba porridge fún mo nígbà tó ń fún yàn lọ́fẹ̀ẹ́ buy one get one free ìtọ́ fún mi lánàá lélẹ̀ ẹ tó bá fẹ́ lọ́lé mi ò ní kẹ́ máa lọ́lé o ẹni tó bá fẹ́ lọ́lé ẹ máa kọ àwọn èèyàn lọ́lé náà mo ní ìyá kan tó ṣẹ̀ lọ́lé lánàá àná Tuesday mo ní ìyá kan tó lọ tó ti dé tẹ̀bákọ̀ lọ́lé America ti ní kẹwàá on low profile anybody can go home but ẹ má lọ máa ṣe làwùlàwù àwọn olórí burúkú wọn máa nà yín lóògùn àwọn èèyàn wicked gan o so èmi ò ní kí àwọn kan má lọ́lé o so ẹ má ní pé mo ní kí àwọn kan má lọ́lé o kí ni mo ṣe máa ní kẹ má lọ́lé so orí Gbenga Daniel mo ṣe wà mo fẹ́ mu apple juice ni mo fẹ́ tẹ̀sí lójú mi ó tẹ̀ tí wọ́n gan nísìn bí 90 something pinni mò ń rà nísìn ẹ support wa mo kí gbogbo ìyá wa ẹ má bínú pé mo dárúkọ gbóyún hopefully before the end of the program má kí gbogbo yín dáadáa mo ní èmi ní máa ṣí ọkùnrin kúrò lára Nàìjíríà sórí ìwọ tó wà lé àfi kó ya máa gbádùn bẹ́ẹ̀ mi náà ṣe ń gbádùn o lórí lè bú mi dáadáa tó o bá gbádùn bẹ́ẹ̀ mo wo program kan pẹ̀lú wife mi lánàá apẹ́ka tó sùn èmi àtẹ̀jọ́ ń wo program kan lórí TV ẹ ṣàmọ̀ nẹ́dù bọ̀bọ́ kan tó ń pè nẹ́dù ó máa ń ṣe podcast ó ń sọ̀rọ̀ nípa drugs ó ń sọ̀rọ̀ nípa depression bọ̀bọ́ kan náà wọ́n ní àpẹẹrẹ yẹn ló máa ń ṣe kinní kan fún Ọlámídé dan producer ni a lot of àwọn tó lówó Nàìjíríà cocaine ló ń fa cocaine ló fi ń gbéra èmi ò need drug láti fi gbéra torí mo wà okay ṣòfé mu ni tàdí mẹ́yìn kó wá mu id kabasa ni bọ̀bọ́ yẹn mo gbádùn ọ̀rọ̀ yẹn gan àti ẹ̀tí wo tán èmi àti wife mi máa tún wò lálẹ́ àṣìwò dé halfway I think that's the latest I just mo kọ sùn mo jí mi sì rí pé wife mi ṣì wà wé ó tí sùn ní balẹ̀ ìyàwó mi làbájọ ń wo program yẹn lọ. Now let's come back to Gbenga Daniel 10 o'clock tìlù ọjọ́ yàn kí n pẹ́ ẹ jẹ́ kí n lọ straight into it. The headline says, and I quote, this is on Daily Post on the 13th of November by Oludare Olawunmi. Food production. Go back to farm. Èmi kọ́ mò ń sọ. Yeah, mo gbádùn mo like a podcast yẹn, Èmi náà ma like our program bẹ́ẹ̀. It's a very powerful, and they were saying it straight on ni kò sí panky níbẹ̀. Many of our olówó yín cocaine ló ń fà. Cocaine ni. So Nigeria owó blood money ti pọ̀ jù nínú bẹ̀.
kọ́lọ́n kó ṣàánú ẹ̀ tẹ́ wà níbẹ̀ ìyẹn everybody ṣe ń gé ọyàn ló ń gèdè ló ń gé sàlẹ̀ ló ń mo rí yàn kan náà tó ju gé ọyàn wọ́n ti jù sínú bin wọ́n ti yọ gbogbo tó máa yọ lára ẹ̀ èbí bọ́ ṣe pa sísítà wa náà nìyẹn bá mi ṣe. pékélé lóní gbọ́dọ̀ rọ́ṣọ. rárá a pékélé kankan for now mo fi tan Instagram Ọláyọmí Kóìkì ní ká tó lè rí torí àìlòmí ò tá a bá ní kẹ́ tẹ̀lé wa ṣẹ̀rẹ́ ẹ̀ ń tẹ́ wa lórí Koiki Media follow wa o and I'm not really happy follow wa lórí backup channel throughout tá a bá ní kẹ́ subscribe síbẹ̀ fáǹfààní ẹ̀yin náà ni torí kan ṣe gbogbo wa la máa wà lórí especially tí bá wà níta ẹlòmíà máa dúró ká wá sórí Facebook ká wá sórí TikTok I was live throughout yesterday but I couldn't carry all the phone so ẹ̀yin tẹ́ wà lórí TikTok miss out púpọ̀ lánàá ẹ lọ sórí YouTube mi kẹ́ lọ wo gba àwọn baddest view tí mo ṣe lánàá ní London Bridge àwọn tó lọ síbi iṣẹ́ mo pàdé ọmọ Yorùbá kan náà engineer ni gbogbo ilẹ̀ rí fídíò yẹn let's come back to this aago 10 ti lù torí àsìkò aago 10 àbọ̀ máa gbé tó ìwálẹ̀ tó mo ní láti lọ prepare for Star Radio. Food production we know that it is important. Ìlú tí ẹ bá lè máa ṣẹ́rí ìlú tí ẹ bá lè máa produce táwọn èèyàn máa jẹ lójoojúmọ́ problem bọ̀ nílùú yẹn o ṣé wàá rí farming or farmers àwọn ló yẹ kó lówó jù ní Nàìjíríà bọ̀bá àlẹ́ ṣe fẹ́ lówó nígbà tí àwọn bòròró terrorists tó ń penetrate nílùú yìí wọ́n máa ń subsidize farming ní European country farmer máa ń gbádùn gidi they don't joke with their farmers they don't joke with it because the farmers are meant to be the backbone of the economy kẹtọ máa sọ pé I máa need the gas look ó sì lè survive without the gas and I'm not joking nísìn look tí bá fi pé ẹsẹ̀ mi ni tí bá fi pé òtútù mú mi máa lọ wọ socks tí bá fi pé òtútù mú mi máa lọ wọ kàràkú máa dà sára but oúnjẹ tí mo bá rí oúnjẹ jẹ nílùú yìí nínú ilé yìí ìjọ kan ọjọ́ méjì ọjọ́ mẹ́ta ọjọ́ mẹ́rin ká tẹ̀sọ́ pé èèyàn gbààwẹ̀ wíríbíríbírí ọjọ́ méje tó wọn fi di ọjọ́ kẹwàá láì ṣe pé èèyàn gbààwẹ̀ 40 days 40 nights kí ló dé ogún fẹ́ dé nìyẹn á jẹ́ pé àrùn inú ẹ̀ máa bẹ̀rẹ̀ sí sọ fún ẹ pé wọn kọ̀ọ̀kan àwọn kan ń gbà ó straight on àwọn yẹn ti wà nínú another spiritual level but àwa débi pé tá a báyìí tí gbọ́n oúnjẹ báyìí gbogbo sensor wa ó ti lọ. Food is important. So in tó sọ right lóòótọ́ only go back to farm. Gbenga Daniel tells Nigerians to go back to farm but ẹjẹ́ àbí lọ́wọ́ dáná pé as the government provided what it takes for the farmer to go back to farm. Mo kẹ́hìn tẹ́wà lórí mixer. That is just my question. Ǹjẹ́ Nigerian government of President Bola Ahmed Tinubu, the Jagaban, ǹjẹ́ ó provide security for us to go back to farm? Kí ló mú farmer ní Zamfara tó ń tètè ká èrè oko wọn before ìjọ tí ó máa due? That is another headline. Ìyẹn lánàá ẹ jẹ́ ká sáré ká ti Gbenga Daniel ẹ̀ tán. Mo kí gbogbo alẹ́ nǹkan say very good morning and remember to support Koiki Media. It's voluntary. I love you all as well. Friend, I love wa, especially in sisters wa. Ó kọ́ ẹ̀ pé mo ti níyàwó ni. Bẹ́ẹ̀ pé mo níyàwó ni, bá fẹ́ gbogbo yín ni. But mo ti níyàwó. So, but I love you all. Thank you so much. A former governor of Ogun State and the senator representing Ogun East. Wọ́n ní Ọ̀túnba wèrè. Ta ló fún wọn l'Ọ̀túnba? They all born bastard. Ọ̀túnba Gbenga Daniel has urged Nigerians. Gbenga Daniel, ṣé Gbenga Daniel níbi tó kàwé dé ṣé o máa mọ̀ pé kò sí ọkọ̀ tó ń jẹ́ Nigerians. Ó mọ̀ náà ṣé ìtẹ́mi mọ̀ Gbenga Daniel onímọ̀ ni ó kàwé dáadáa. But wọ́n kọ́dọ̀ máa sọ bẹ́ẹ̀ so that ẹ̀yin tẹ́ wà tẹ́ jẹ́ ọmọ Nàìjíríà Koiki kí ló wá sọ pé àkíṣe Nigerians. Ọ̀túnba ti sọ pé Nigerians ni wà òmùgọ̀. That is the 1914 amalgamation. Ó mọ̀ Gbenga Daniel mọ̀ ó mọ̀ ẹ lọ sọ fún pé mo sọ bẹ́ẹ̀ pé ṣé kò mọ̀ tán pé ó mọ̀ ogun ọlọ́mọ. They are all puppet of the West. Olórí burúkú ni gbogbo wọn. Gbogbo wọn pátápátá ló ń ṣiṣẹ́ fáwọn àwọn òyìnbó. They are born bastards. Every single one of them are working for the West. Whether they are from the East, the Middle Belt, the South, they are all criminals. Criminals. Nigerians. What is Nigeria? Now we know. I was laughing on my head yesterday.
Chairman Simon Ekpa used to run for Nigeria before. Go and see his Twitter handle yesterday. He was throwing back some images and said, I wasted my time for Nigeria. Just like some of us have done as well. Some of you that say, you have not wasted your time. No problem. Continue to nurse Nigeria. You will die at the age of 52, according to the WHO. And if you are living in Niger, you will die at 61. So you are better off to even move to Niger. Let's come back here. A former governor of Ogun State, senator representing Ogun East. Today is the 15th day of November 2023, 6 minutes past 10 a.m. This is KOIKIMEDIA Live. Mr. Koiki Shewa Lori program. I wonder if program a wombe because I do a lot of programs. Sometimes I can't remember which of the program. Debating about date and time. Then time here, time London, time America, time Canada, UK, time sometimes we say Nigeria. Nigeria now, you are 1 hour ahead. So anytime we are 10 o'clock, you are 11 o'clock. And stop calling us at 5 a.m. because your time is 6 o'clock. I watch it soon. If it's in disturb after emergency. People will be calling us, while we are still trying to, have that little nap. There's a time difference. 7 o'clock in Nigeria, it is just 6 o'clock in UK. Stop disturbing your family. About urgent, there's no problem. But about urgent, I can need information. Wait till they wake up. If it's disturb Nigeria, we're trying our best. Send money home, send money home. No, kill if you could not call and listen with diaspora. Is telling Nigerians or is urging Nigerians to go back to farm in order to produce enough food for the nation and reduce hunger. Because I've been so busy. Now my heart is clear because I want it to be on record. Gbenga Daniel says you should go back to farm. And I'm asking, which of the farms? Sure, Obasanjo farm, Lonika Pada saying because I know Obasanjo farm is protected because it's a criminal as well. They're all criminals. They have their security. But I'm talking about the layman in Southeast, in Middle Belt, in Port Harcourt, in River State, even in Zamfara, where they are now up to harvest their farm produce because of the Bururu terrorists. Gbenga Daniel also assured of President Bola Tinubu's determination to revamp agricultural sector to enhance food sufficiency in the country. You can see that the APC propaganda is working. Did you hear what he said? That President Bola Tinubu that could not do anything with Nigerians that were deported back from imagine deporting people from Saudi Arabia, Holy Land. Unbelievable. Nigeria is dead. 177 Nigerians were not allowed to enter Saudi Arabia on Sunday. They returned them back to Nigeria. At least they saw the airport. Hopefully they allowed them to come out of the airport, sit them down, but they'll probably be looking outside and then they put them back in the plane. And at least they went to Saudi Arabia. I don't know what went wrong. It just shows that there's a problem with that country. A country that took 264 passengers from Nigeria. The Saudi gave the visa. They checked them in, they boarded, they went, they flew, got to Saudi Arabia, and then they said, no, you're not coming in until the ambassador or whatever in Saudi Arabia intervened, allow some few of them to get in, and they return back 177. I don't know. Gbenga Daniel is now saying that he's very confident. I don't know. I am not in their government. I am not part of APC. I am just a journalist, an activist, a self-determination campaigner under the leadership of Professor Banji Akintoye. I don't believe that Nigeria should be together anymore. We can still be neighbors with our colleagues, with our friends, with our whatever, but we can be better off and have our own agriculture system set up in Yoruba country. It says, and I quote, at 10 minutes past 10 a.m., London, 15/11/2023. Gbenga Daniel also assured of President Bola Tinubu's determination to revamp the agricultural sector to enhance food sufficiency in the country. Yes, we need a lot of food so that poverty can reduce. Remember that the same poverty is what Zulum said that Nigeria will be wiped off the map. Because how the IDP camp doesn't have food.
And Boko Haram is taking advantage of that. ISIS is taking advantage of that. They are going into the IDP and they are recruiting the younger ones that will then wipe off Nigeria. I never said so. It is your governor Zulum that said so. Zulum said, and I quote, that Nigeria will be wiped off the map. And I don't want Nigeria to be wiped off before we go. So we would rather go, because by the time they wipe Nigeria off, this was on Channels television, I'll remind you all the time, on the 30th of October 2023 on Channels television. Boko Haram, continue to say how they play. I know some of you, they like that word, they play, they joke, you know, get joke. The only thing that can wipe me out of the map from here is when they go into World War III, because I don't know what is going to happen, especially with Putin, America, nuclear weapon. But apart from that, but Boko Haram go wipe this country of Agboyoni. According to Zulum, Boko Haram may wipe Nigeria off the map. Zulum raises alarm about insurgency. We have to stop the younger ones from being recruited. Imagine UK need Mukiya Alaja Irat. Yadada, Modetiro Woyin, àwọn ìyá tó ní Koiki, ìwọ máa bá wọn sọ kọ́kọ́, ìwọ ṣáà máa báṣẹ́ lọ, máa educate wa lọ. Àwa dẹ̀ máa ṣe kí ni, a máa ṣe ẹ̀tọ́. Mo ti rọ́wọ́ yín láàárọ̀ ìyá mi dáadáa. I remember this, our mother went to protest when Sanwo-Olu came. You know what Sanwo-Olu said to the mother? Can you imagine? Sanwo-Olu has been in London in the last few days, talking about investors. We need a lot of investors in Nigeria, but in Lagos State precisely, but in a country where there's so much insecurity, make una dey play. Nobody will put their money where there is no security. So we have to stop the younger ones from being recruited into Boko Haram and ISWAP. Otherwise, this is not me talking now. This is the Governor Professor Zulum. So only otherwise in the future, if you don't pay in Nigeria, which is somewhere around there, this is Nigeria. Nigeria lile. Yadada, àwọn èèyàn ti bínú tán láàárọ̀ yìí, ìyá mi Comfort Ológunjà, ó ní good morning everyone and good morning Yoruba nation. If you don't know, you can go on our backup channel. Ẹ̀yin náà lè sọ pé Koiki, ṣé pé kíní ẹ̀ ó ti wà active níbẹ̀ yẹn, jẹ́ ń lọ síbẹ̀, tẹ́ bá lọ sórí backup channel wa, ìyàwó Ológunjà, àwọn ṣe fún wa ní £5 lórí super chat pé Koiki, mo bínú láàárọ̀ yìí. These are our mothers that are walking by. Motivation presentation, so so hey, no ba fe fún wa ní kankan, tẹ́ bá ti lọ sórí the backup channel yẹn, ẹ lè gbọ́nwọ́ sáwo níbẹ̀, you know, a máa ń gba sàárà níbí báyìí. Ẹ ṣé gan ni ìyá mi Comfort Ológunjà. You can also be a member, you know, so tẹ́ bá lọ sórí, but ẹ lè ṣe lórí KOIKIMEDIA because wọ́n ti oyè yín láti April wọ́n ti block yẹn dànù, but you know, ó dà pé mo rí pé ti backup channel wa ìyẹn ti ń ṣiṣẹ́, so ẹ lè migrate lọ síbẹ̀, máa share link yẹn pẹ̀lú yín. So èyí tí mo fẹ́ fà yẹn bẹ́ẹ̀ ni pé kí ló dé tí Zulum ṣe ń sọ pé Nigeria may be wiped off the map? Ṣé mo pé it's because of hunger already náà ni? So Gbenga Daniel is right to say that we should go back to farm, but I'm asking Nigerians today, Gbenga Daniel, are you sure that we can go back to farm without proper security? Remember, Gbenga Daniel doesn't know anything about politics before. They just bring him to Nigeria to be Ogun State. All of more politics Ogun State, but politics. But what I'm saying this morning is, as much as sometimes we get very, our utterances might be like, boys, it's because we are worried. We are worried because Zulum knows that we are going to be wiped off of the map. I don't want to be wiped off of the map. Why should we sit back and allow Boko Haram and ISWAP? I'm very careful with my words, because these social media, they are now, if you say that word F all the time, they start locking it. So we are trying not to use it anymore. So and when we say support, it is support. Link it channel YouTube wa tó ràn lọ́wọ́lọ́wọ́ nísìn. Tẹ́ bá ti gbọ́wọ́lé, a gbé lọ síbì kan. Support wa. Support wa. We are very, very important. We love you all and we appreciate
the prayers that you're doing for us, lánàá ní sinmi wà Central London ẹwọ ẹ̀gbọ́n yẹn tó wá bá mi ó lè fọwọ́ gbá mi lórí pé ṣé wọ́n lọ ń pè ní Koiki ọmọ àkẹ́ ìwọ ló ń disturb gbogbo social media but onú òun ṣe ń lọ sílé ni is an engineer ẹ ti wò lórí fídíò tá a ṣe lánàá so kí ló dé tí Zulu ṣe ń complain backup channel wa ẹ̀dẹ̀ bá lọ máa fi details yẹn náà sínú WD76 yẹn náà bẹ́ẹ̀ ṣe ń bá wa fi sórí Koiki Media ẹ bá máa fi sí that's why we are running the 2 channels simultaneously and we appreciate every one of you ẹ̀gbọ́n mi ìjáyà ó tójọ́ mẹ́ta I was a little bit worried I didn't see you but mama because sometimes for whatever reason sometimes we can be doing something but it's good to see you back. You say Nigeria cannot work guarantee without carry public interest along. So Gbenga Daniel has a good initiative but the question is what provide the enabling environment for that. Kí la ń pè ní enabling environment mo kí ya bàbá mi Adúmàtì ẹ má bínú màá pè yín ó yẹ ká ti sọ̀rọ̀ mo kí gbogbo ẹni tó kùnà màá kí gbogbo yín ká tó lọ. The enabling environment means that kò jẹ́ ká máa worry pé anywhere tó bá ti fẹ́ ṣe ẹ mọ̀ pé MKO Abiola nígbà tó wà láyé ó lọ invest gan sí farming ní north. I don't know why he didn't invest so much in ilẹ̀ Yorùbá tó yẹ pé north ló gbé lọ. Bóyá torí pé ó ti ní agenda pé ó máa di president. Ẹ mọ̀ pé politicians they think 300 times ahead so that kó lè fi sọ pé òun love wọn ó kọ́ mọ́ṣáláṣí síbẹ̀ rẹpẹtẹ kò ń ṣe pé kò ṣe sọ́dọ̀ wa náà. But what I'm saying is that ìjẹ́ Gbenga Daniel gan set up system nígbà tó wà ní government ní 2003-11 pé tóun náà máa fi wà ṣe governor kí gbogbo Ogun state kó jẹ́ the food basket of Yorùbá land. Ìjẹ́ òun ṣe yẹn tó ṣe wà ń sọ nísìnyí pé Tinubu ń kọ́ o but Zulum ń jẹ́ kó yé wa Borno state governor Professor Babagana Zulum has raised the alarm that Boko Haram tá à ń pariwo ẹ̀ lójoojúmọ́ yìí táwọn ọmọ Nàìjíríà tó ń tẹ̀ ń bú wa mọ tó ń pè ní Boko Haram àti ISWAP ẹ̀jẹ̀ àgbọ̀n kan tí Zulum sọ ó ní Boko Haram insurgency is threatening ṣe rí ọ̀rọ̀ yẹn threatening ó jẹ́ kí máa elaborate ju bí ṣe ń sọ yìí lọ. Don't threaten anybody. Lè don't threaten anybody. Gbogbo bá ń bú wọn yẹn normal ni we don't threaten yẹn la ṣe sọ pé he don't read somebody say tó bá ń sọ pé threatening the word threatening is a very very ọ̀rọ̀ tó lágbára ni èmi ló báwo ló ṣe lè sọ ní Yorùbá náà threatening kí ni Yorùbá threatening ṣé mi náà ló ń I don't know but I'm sure you understand what I'm saying. Ó wá ní àwọn organization kan kò ń ṣe organization United Nations kò ń ṣe WHO ṣẹ̀rùbà wọn ẹ ṣe gan ni kò ń ṣe ìdúnkokò ó ṣe gan must be òun náà ti gbọ́ Yorùbá dáadáa ó dẹ̀ ti pẹ́ ní Benin ó ti jẹ gbogbo túwó jẹ kankan níbẹ̀ ìdákúkú so people are giving so what Professor Babagana Zulum is telling us kò ń ṣe tẹ́ ẹ ká máa fi ṣeré rárá o. It is something that we must put at the back of our mind pé in tó sọ yẹn kò ń ṣe pé ń parọ́. The evidence is there. We have so many IDP camps that government ti lose control ó ti wà lọ́wọ́ àwọn Boko Haram àti ISWAP. Ó wá ń jẹ́ kó yé wa pé Boko Haram insurgency is threatening to consume. Gbogbo wa láti gbọ́ ìtàn Jonah wọnú ẹja ó swallow ẹ̀. Ṣé ẹ fẹ́ jẹ́ kí a máa sùn ká jókòó so that nítorí pé like KOIKIMEDIA nítorí pé òun ló push Ìgbòho ó mọ̀ pé bèbí ní Ìgbòho òun ló ti sínú inú journey tó wáyé so ká wá dákẹ́ kí Yèyé Dára dákẹ́ kí Yorùbá World Media dákẹ́ kí Bàbá Èkìtì dákẹ́ kí Masbi dákẹ́ ẹ̀yin tẹ́ ń gbọ́ wa náà kẹ́ dákẹ́ ẹ̀yin tẹ́ jẹ́ wọn APC náà ṣé ẹ mọ̀ pé wọ́n náà fẹ́ consume gbogbo wa ni tó bá ti consume wa kò sí APC mọ́ nìyẹn kò sẹ́gbẹ́ mọ́ nìyẹn because tí Boko Haram bá ti attack Lagos State that is the end of Nigeria ẹ̀yàn máa lè ẹ̀ point sáwọn àwọn ọmọ Igbo but èèyàn sọ fún wa pé wọ́n fẹ́ consume wa òmò tó ń pè ní consume ni tó bá ti consume gbogbo wa that is the end of Nigeria ó ní wọ́n máa wipe wa off that means pé agenda tó ti ń sọ yẹn tipẹ́tipẹ́ yẹn probability ẹ̀ pé òun náà ti ní intellect ló ṣe ń wọ̀nà àwa Yorùbá àtàwọn ẹ̀yà tó kù pé ẹ má jókòó ẹ jẹ́ kí a fi oúnjẹ ká fi support àwọn tó wà ní IDP camp which Gbenga Daniel is right but ǹjẹ́ wọ́n make ìyá mi Irat Alájà ní threatening means
ìdáyàjá wọn ènìyàn, ìdáyàjá ènìyàn. And I'm asking again, should we sit back and do nothing so that nítorí pé a fẹ́ please the politician so that kì má bu politician, kì má sọ̀rọ̀ sí wọn, so kọ́ consume gbogbo wa, tó bá ti consume gbogbo wa, then kò sí nǹkan kan tó ń jẹ́ Yorùbá mọ́ nìyẹn. Okay, agree, Igbo fẹ́ consume wa, ẹ má ẹ̀kọ́ consume wa, tó bá yẹ yẹn lẹ́fẹ́, ẹ má tún wá jẹ́ ká tún jẹ́ kí Boko Haram consume wa. That means we have two people that wants to consume us. Ẹ ti jẹ́ ká kúkú wá gba ilẹ̀ wa padà. Káwa dá jẹ́ pàwọ́ la máa protect the consumer tó fẹ́ consume wa yẹn, kọ́ má consume wa. Only because the nation, if the humanitarian crisis in the Northeast is not contained, the question is, how long ló máa take ká fi contain that problem? Gbenga Daniel, ó yẹ kó mọ̀ pé a lè contain it because the agenda to wipe off Nigeria is already on our doorstep. Ṣé rí pé ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yẹn? Now, tẹ́ bá nírọ́ ni mò ń pa, ẹ jẹ́ n padà lọ sí ní tí Sahara kọ ní àná on the 14th. Ẹ jẹ́ ká ka headline ni. Nigerian farmers now forced to harvest crops before due date. I mean, crops, ṣé mọ̀ pé yẹn lásán kọ́ is not good. That means pé oúnjẹ crop yẹn kò huge dáadáa because okay bí àgbàdo ló ń ká ni kí ló dé tó ṣe ń tètè ká àgbàdo yẹn. Ṣé mọ̀ pé wọ́n jẹ́ kó yé wa pé àwọn ní nọ́ọ̀tò wọ́n ń san tax fún Boko Haram. Not that the military are not doing anything. I've been seeing the military performing, killing people there, killing terrorists there. But the question is, they need to up the game. Especially eléyìí tí Tinubu wà níbẹ̀ nísìn. Iṣẹ́ tó gbọ́dọ̀ èmi ò ní Tinubu ẹ má tùjọ tìgbà ẹlẹ́mọ̀ máa pè mí lẹ́yìn pé Koiki Tinubu ò support kò mí pé kò support Yorùbá nation ṣé kò gbọ́dọ̀ protect àwọn èèyàn ni. It is the right of the government to protect the citizen. Iṣẹ́ títọ́ gba Tinubu fún nìyẹn. Ìyẹn ò ní kankan ṣe pẹ̀lú Yorùbá nation. Because ti kúrò ní Nigeria, so we want our people to be protected. Ẹ fẹ́ káwọn yẹn máa pè wá Mr. Koiki kí la máa ṣe sí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ṣẹ̀pẹ̀tẹ̀rí kí ni kí n ṣe sí. That's what I told them yesterday or day before yesterday. Nígbà tó pè mí mo ní kí lẹ fẹ́ kí n ṣe sí. Kí n jáde sórí social media kí n sọ fáwọn èèyàn pé ó ti ṣẹlẹ̀ o a tún máa dáwọ́ fáwọn tó wà ní Ṣẹ̀pẹ̀. No èmi ò ní ṣe yẹn o. I'm not gonna do that. Tó bá ti attack yín tẹ́ bá mọ̀ pé ẹ lè defend ara yín. Then ẹ lọ bá politicians yín Gbenga Daniel ara politicians yín ni Ṣèyí Mákindé governor yín ni Dàpọ̀ Abíọ́dún governor yín ni Akérédolú ìyẹn kúkú ti wà nìbàdàn kò lọ sí Oǹdó mọ́. Ìyá mi comfort àmọ́ kí ló ṣẹlẹ̀ kí ló dé tí Akérédolú padà lọ sọ́ndò only God knows. Ó ní àyà ń já wọ́n ti fògùn sí government house. Wọ́n fi ògùn lera wọn kiri àwọn bomb bastard. Ògùn tẹ́ ká fi ná Fúlàní kí Fúlàní kúrò nígbó wa. Kò dẹ́ ṣe pé kó kúrò ní Oǹdó kó lọ sí Ọ̀yọ́ kó lọ sógùn state. We got to push them away. I think it is high time that our governor ban gbogbo màálù tó run in Nigeria, ní Southwest. I think it's high time. Because màálù yìí gangan ló ń dá wàhálà sílẹ̀. Tá bá fẹ́ ra màálù wọn, ká kúkú máa lọ sí North, ká lọ ra màálù yẹn, ká pa níbẹ̀, ká máa gbé bọ̀ nísàlẹ̀. Àbí ká lọ ra ní odindi. A lè continue pé nítorí pé màálù fẹ́ jẹun, kó máa attack gbogbo àwọn olóko wa tí wọ́n ṣe wàhálà. It is high time that the Southwest governor put a full stop to this nonsense. But wọ́n ní ṣe olórí burúkú ni wọ́n. They are not going to do it. If you are waiting for that, you will all be consumed. It is high time. Kọ́ má ta màálù kankan mọ́ fún àrà màálù kankan mọ́. Kọ́ kó gbogbo màálù yẹn kọ́ kó padà sí North. Ọmọ Yorùbá tó bá fẹ́ ra màálù kó lọ sí North kó lọ rà èyí tó fẹ́ jẹ kó máa gbé bọ̀. Kọ́ ṣe train tó máa jẹ́ kó tètè yá láti gbé sálẹ̀. We can't continue like this. But fẹ́ yẹn ìrọ̀lẹ́ fẹ́. Ìrọ̀lẹ́ ń pa fúnra yín ẹ̀yọ́ ọmọ Yorùbá. Àwa náà là ń jẹ màálù tó fi ń ṣe jàǹbá fún fáàmù wa yìí. Ṣé mọ̀ pé yẹn lásán gan sẹ̀ tó bá jẹ́ pé gbogbo ọmọ Yorùbá àdúró tán dáadáa ni ó jẹ́ ká kọ́kọ́ ṣe kí ni ká fẹ́ tó ń pè ní a total ban on the màálù ká má jẹ màálù kankan mọ́ but ní fẹ́ yẹn. Ní ṣe because a ní di màálù a bá fẹ́ ṣe patí a pa màálù tá a bá fẹ́ sìnkú a pa màálù tá a bá fẹ́ ṣèyàwó a pa màálù ó ti wá di bárakú. Ṣé wá mọ̀ pé àwa tá à ń jẹ́ ní city yẹn ìkà ni gbogbo wa àtèmi náà. We are all wicked because àwọn tí wọ́n ń jẹ màálù yẹn àwa ni à ń sọ fún Fúlàní pé kó máa rape àwọn èèyàn wa ní inú oko lọ́hùn. We are the wicked people including myself. Àwa gangan ni wicked people.
àwa tí a pera wa ní ọ̀jọ̀gbọ́n tí a ti ní sense àwa ni à ń fún àwọn Fúlàní láyè mo fi máa pe word Fúlàní yẹn àwa là ń fún àwọn bòròró láyè láti máa continue láti máa rẹ́pù àwọn ìyá wa nínú oko torí pé tá a bá ti sọ pé a total ban lórí màálù ní south west then wọ́n máa move màálù wọn kúrò lórí gbogbo ilẹ̀ wa ọba tó bá dẹ̀ ní màálù náà kàn move ẹ̀ jáde but àwa gangan ni the wicked people àwa ni now because ní ṣe máa sọ fáwọn ẹ̀ pé kọ́ máa ṣe kó mọ tó fi pa màálù. So we are the one. Àwa gangan àwa là ń fund the terrorism. Àwa Yorùbá là ń fund the terrorism by buying that nonsense cow. Fídíò kan wà lórí fóònù mi. Ìmọ̀ fi sórí status mi. Màálù tá à ń jẹ tó ń gèdì fún láì ṣọ́bìnrin. Ẹ máa tanra yín. Tásìkò bá tó, we will all learn. Àwa táwa lábúròdù náà sanwó màálù o. Tá máa ní màálù mélòó la fẹ́ rà màálù méjì èmi ò lówó méjì ò máa fún ilé ẹyọ kan àwa gangan là ń fọ́ndì bá ṣe ń fọ́ndẹ̀ pẹ̀lú dọ́là àwa la máa lọ́lé àwọn èèyàn tí èmi ò ní kí àwọn kan máa lọ́lé kí àwọn kan máa kóòtù mi pé Kóìkì wọ lóní ká máa lọ́lé bọ́yìnkẹ́ máa lọ́lé bọ́yìnkẹ́ lọ́lé àwa náà la máa gbé pounds lọ sílé àti dọ́là along exchange ẹ̀ pẹ̀lú àwọn terrorist àwa là ń ṣe wàhálà nínú òtútù nínú oòrùn business tá à ń ṣe this tá à ń ṣe that àwa gbé owó wa a lọ ń support àwọn terrorists because as far as I'm concerned owó ó yẹ kí wọn lè ṣòwò nínú báńkì ni and I think that is what Tinubu wants to do. How he's going to do that without stepping stone on these jihadists because àwa náà là ń support wọn àwa gangan ni èmi náà wà ń bẹ̀ we are all included so kẹ má rò pé mo point finger sí yín àwa là ń fund the terrorism ní Nàìjíríà ìlú yóò dẹ̀ like terrorism owó tó bá ti rí pé ó ń fund the terrorism wọ́n máa ń block ibẹ̀ pa ni báyà wọ́n máa block ẹni tó bá ti rí any traces pé owó tó ń wọlé wo ò lè account fún ó ṣe lè máa make owó nínú ìlú kan tó lè account fún àwa wá ń fund àwọn tó wà ní ojú ẹlẹ́gba tó wà ní Oǹdó tó wà ní gbogbo bọ́dà tó dúró sí bọ́dà wa àwa ní àtúmọ̀ àwa good rate èmi náà ti lọ bẹ́ẹ̀ náà nínú oró àyà mi tẹ̀ máa ń já àwọn family ní wọn ni kò sí nǹkan kan níbí báyìí kò dẹ̀ ṣe iye tó fẹ́ ṣẹ́ níbẹ̀ tán níṣẹ́ àwa là ń fund terrorism. It is high time that we start rethinking. It is high time that we start rethinking. For now, Tinubu should do something. Lórí ọ̀rọ̀ àdánṣe dọ́là pẹ̀lú àwọn Haúsá àṣẹ dọ́là mọ́ lọ́dọ̀ wọn. Àbókí come to my house gbogbo yẹn náà terrorism ni. Ó kàn jẹ́ big man nínú iṣẹ́ ní kọ́ wá ṣe nínú ilé ẹ̀. Mo mọ àwọn kan tó máa ń ṣe bẹ́ẹ̀. Tó bá pe àwọn èèyàn ọmọ wa ṣe nínú ilé ẹ̀ fún ẹ. Tó bá fẹ́ ṣe 2 billion mo mọ bọ̀bọ̀ kan á ṣe fún ẹ. Wàláì tàláì. Tó bá fẹ́ ṣe 2 billion naira lẹ́nìí á ṣe fún ẹ lórí ìjókòó. Owó burúkú wà lọ́wọ́ wọn. Àwa là ń fọ́ndẹ̀. Àwa là ń fọ́ndẹ̀. And it is high time that we wake up from our slumber. Mo ní sọ jù bẹ́ẹ̀ lọ láàárọ̀ ẹ̀. Ọlọ́run Kóìkì mò ń jẹ́. Ẹ mọ̀ pé ní Wednesday mo fi burn energy mi. Mo ṣì ń padà bọ̀ nírọ̀lẹ́. Mo dẹ̀ máa join studio láìpẹ́. Mo wá ṣe kí ni? Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Gbenga Daniel. Ó ní ẹjẹ́ nǹkan ká report ti Sahara rẹ̀ tán. Sahara reporter gathered at farmers and residents of Dungu Mazu community tí mo ní débẹ̀ tí máa fi kú so kí ni mo fẹ́ kí Zamfara mo lè má débẹ̀ mo lè má dé Sokoto mo lè má dé Kano mo lè má dé ilẹ̀ Igbo why then tó jẹ́ pé ilẹ̀ Yorùbá gan mo ti dé gbogbo ilẹ̀ Yorùbá tán we have 191 local government mo lè ṣe tó bá jẹ́ pé content lẹ fẹ́ ṣe ni ẹ jẹ́ àgbà Yorùbá country tó ní security tẹ máa lọ sínú farm tẹ máa ṣe content yín tẹ máa ṣe business yín tàdé máa make owó lórí ẹ̀. Some of you will never go to the north. We agree some of you have visited it, some of you have schooled there. But when we move out of Nigeria, or even as we treat right now, how many of you will go to north? Be a few of us. Blame our own belong to but we are saying that this is the high time that we start thinking of the future of the Yoruba people. Most of you Tinubu ma fi ṣetán tí ẹ bá rí any ten fẹ́ ẹ̀yin the other ones. Wàhálà ẹ máa ó máa pọ̀ gan. Tinubu calm down ló wà báyìí nísìn 1 year tí Tinubu ti tán as far as I'm concerned ó ti lo 1 year already báyìí tó bá máa dé láìpẹ́ yìí 1 year ti tán 2 years 3 years á tún padà wá tẹ́ bá fún un sí but let us remember that the terrorists are not going anywhere. Terrorists ò kí ń lọ bọ̀rọ̀. So farmers in some communities in Zamfara state
Northwest Nigeria have resorted to harvesting their produce before the due time, owing to persistent cattle invasion by armed herders on their farmland. Kò sí nǹkan kan tó ń jẹ́ armed herders. Gbogbo eléyìí tí Ṣòwò rẹ̀ ń sọ yìí. Sahara Reporter gathered that farmers and residents of Dungu, Muzu community and other neighborhoods in the Subawu local government area of Katsina had been enduring this without any help from police and security operative agency. Àwọn máa ń sọ nísìnyí pé a ti ní ẹgbẹ́ tó kún Inspector General of Police. Ó yẹ kí ọlọ́pàá kó ní bàbá ìbọn tó máa fi pa tó máa fi neutralize the Fulani. Àbí tó máa fi neutralize the Boko Haram terrorists. I try not to use the Fulani anymore. It might take some time. We expect the chief of staff. Ṣùgbọ́n mo Yorùbá lánàá wà ń bẹ̀. Àwọn Àmọ̀tẹ́kùn fẹ́ ṣiṣẹ́. Ọlọ́dẹ fẹ́ ṣiṣẹ́. Gbogbo wọn lọ fẹ́ ṣiṣẹ́. But wọn ò ní support. Wọn ò dẹ̀ ní full training. Àwọn tá a dẹ̀ ń bá deal yìí. Àwọn ò kọ́ anything. They are ready to die. And I'm not joking. Ẹni tó fẹ́ kú yàtọ̀ sẹ́ni tó fẹ́ kú. Àwa ò fẹ́ kú. Ọlọ́run dẹ̀ ń jà kú. But àwọn tá à ń bá fight, they are very wicked. So I pray that things will resolve with Bola Tinubu telling us to go to farm and Gbenga Daniel with that nonsense. Don't say we should go to farm and all that. I know he's telling lies. He spoke at the flag off of a training program for rice farmers that was held on Monday at Asoludero Court, Shagamu, Ogun State. Then he went further. The senator disclosed that Tinubu administration is committed to making Nigeria one of the top rice producers across the globe. I pray and I wish they do so. But in your comment kan nígbà tí mo ń ka Lagos show tó wá ṣe ní London, ìyẹn kan ní Sanwó-Olú ló ń ṣe show ní London, rice flagship tó wá ṣe pẹ̀lú Buhari ní Ìkòròdú kò ṣiṣẹ́, wọ́n ní kò sí títì. Ṣé àwọn governors ìṣọ́ serious ṣá? Ìtẹ̀ bá fẹ́ ṣe ẹ ṣe délẹ̀ káwọn aráàlú rí result so that rice, yes, I mean àwọn náà ń jẹ rice tó pọ̀ nílùú yìí. Rice ni one of the lẹ́yìn Indomie táwọn èèyàn máa ń jẹ àti rice. So we need a lot of rice in the country. Fẹ́ káwọn èèyàn máa lọ ra rice, foreign rice yẹn náà irọ́ ló wà níbẹ̀ because ẹ lọ ra foreign rice àbí báàgẹ̀ ẹ̀dá there's all kind of fraud in the system. Mo tún ráwọn kan tó máa ń díwò sínú báàgì yẹn wá yọ bí ike ọ̀dà kékeré yẹn ẹ yọ kúrò nínú rice ẹ tún sílẹ̀ padà. Crime ti pọ̀ ní Nigeria. I just pray that things work as some of you that are hoping. Àwa ti gbàgbọ́ pé kò ní ṣiṣẹ́. So campaign tiwa ni pé ká kúrò ní Nigeria. Tẹ́ bá dẹ̀ sọ pé ẹ fẹ́ kúrò ní Nigeria, no problem. Kò disturb àwa, a máa ṣe campaign yẹn lọ. The event was involved in the distribution of free rice seedling and fertilizer. Èmi ti lọ sínú farm ní Kọ́bápẹ́. That's about almost 7 years ago. Ọ̀rọ̀ rice láwọn la fi ṣe níjọ́ náà lọ. Tẹ́ pé a máa ṣe àwọn rice local rice yẹn tá a máa import ẹ̀ wá kò sí nǹkan táwa náà. Èmi náà fẹ́ ṣe business máa lé kówó. But unfortunately, we couldn't. So bí a nísìn tí Tinubu wà níbẹ̀ tẹ́lẹ̀ because èmi ò mọ̀ tí Gbenga Daniel àti Tinubu tó ti jókòó sọ bóyá wọ́n máa pump owó sí southwest towards agriculture but lè pump owó sínú ibi tí kò sí security force. I gotta go now because we're gonna prepare for Star Radio. We'll be back again. Thank you so much to every single one of you that have joined us. In his speech, Gbenga Daniel acknowledged the nation's great potential in rice cultivation and production. Gbogbo yẹn fàbúlù wà níbẹ̀. Mo kí Mr. Ṣẹ́gun Yovo, Prince Adekunle mo kí yín sir. Bàbá wa Babátúndé Ọlátúnjí ní the condition cash transfer of 25,000 only for 40 people are picked from my community of almost 1,200 adults. And these political cronies, this evil contraction, nígbà tí èèyàn ní over 1,200 ní community wọn, they want transfer 25,000 sí èèyàn 40. Àwọn tó kù nǹkan kí ló máa ṣe sí? Afeez Adébánjọ mo kí Yekini Mustapha gbogbo òkè ògùn mo kí ẹ kú Ọlọ́run bá ń dúró tì ní gbogbo bẹ̀yẹn ọkọ ayọ̀ Afọláwà mo kí ẹ ń bẹ̀. Bàbá wa Agbẹ́gilérè Owólabí mo kí sà. Mr. Deyemo Adedeji Ifá máa ṣeun ní gbogbo ìgbà ni. Tí Ọlọ́run ní Paul ni. In fact, they told us that by next year farmers should prepare for 10,000 naira increase over the previous 20,000 per acre. That's a lot of money. Here in my local area, we plot 1 acre of land for 20,000 naira
why the pesticide chemicals are 5,500 naira, 4,800 naira, 8,000 respectively. So farming is not even for poor people, and it shouldn't be like that. Okay, government must subsidize farmers. My biggest concern is we people that are governing are not yet serious with our lives. How on earth should we keep believing those people who are ruling us with hot iron? Ogunmola Abiodun, Gbenga Daniel is just running his mouth. Alao Babani, Gbenga Daniel was the father of the bad guys in Ogun State. No. I've listened to my Ogun so many times, involved with a lot of cultism. He trained them and gave them weapons. Alao Baba says, I was at Lafenwa area of Ogun State when Gbenga Daniel was the governor of Ogun State. I saw one aged woman raining cuffs on Gbenga Daniel. I fear. Also, anybody that attacks you on comment section is a political dog. Trust me, most of them never chop their breakfast. Hot these days. Thank you so much. Gbenga Daniel need to start to explain the money he stole from Ogun State Treasury. So I want to know Gbenga Daniel. Let's go to the next platform before we start winding down and appreciate many of you. Mokiyawa Morina Onifade, Baba Samson Adekunle, Yoruba Nation is the best. God last brown. Good morning to you as well. Just reason I do my exchange from here in London at my desk. Omobolaji Abdullah, good morning to you as well. Moki Sonki, Moki Alajaira, Moki Bubu, Nigerian Muslim Association of UK, Moki Bubu in KICC, all the Christians, Yami Olajumake, Moki Ekabo. Karen we Abiodun, my brother, good morning. Baba Olua Folabi Sheung, thank you so much also for reminding me that ID Kapasa ni Babotimo Wodori Neduye. Very good program. I did watch. Owo Folabi Adeni Moki, Alaji Destiny Moki, Moki Adalo TikTok. Nigeria isn't designed to work. Definitely, it is never going to work. We don't have to agree together. I mean, some of you don't want it to break, just break. But definitely, there must be a way for it to wind down. We don't have to go into the war. So we don't need to, exchange bullets. Good morning to those of you, our Biafra on the, Twitter space. Biora, Emmanuel, Chief OK, Don, Oyelo, mostly nine. Yeah, we are used to attack on the social media. I've been on the social media very long time, so I don't care. I'm a public figure, so that's the job that we decided to do. And Koiki, Daddy Freeze get Romanian passport through his mother, but without Romanian passport, Osha said she was London. Thank you so much. Mokiyawa Gbemileke, I got to speak to her. Kolon Foriji, her mother died, in case some of you don't know. That's why she hasn't been on the platform. And they're preparing for the burial of the mother. Kolonko Foriji Oku, Moki Egbom Heritage, Moki Obama Media as well. Ama BTC, thank you so much, Yoruba Nation. Nuruddin Ajani, Moki Obama Nioke Ogun, Kolonko Droti, Moki Aladaoge, Aladaoge, Moki Ekwa Droti, Oloye Bogo, Moki Lani Lamina, Moki anything Bawadaruko, Pastor Mo, Moki GR1, Ayore, Moki, and those silent listeners, our doctors, and those our elite that are listening to us. They keep moving every now and then. Roscoe Kunleni, I greet you, Mr. Koiki, all the way from Badagry. Moki went over Badagry. Point of no return. Very serious place. GD, too much laughing there. And I think that's about it. I gotta go now. I think I haven't picked people from KOIKIMEDIA so that come on in Koiki. I know there will be by now. Ganilo Ede Moki. If I will mention your name, must be Mutikie, Yana Bossede, Aziz, or Lorieto, Silorito, Mama Ken, Adenia Kemoki. Let's remain patient. Moki went to Lagos Island. Thank you so much, those of you on the TikTok. Somebody say, I am not attacking you. The truth is, Ash, please encourage unity, not hate. Well, which unity? There can never be unity in Nigeria. So I don't understand what you mean by, even if you attack me, who cares? If you like, attack me. If you attack me, I attack you back. So Babu Bababi, Mabu Babe, Mabu Yegon, which unity? We can never have unity in Nigeria. So stop wasting your time. So unity will. We don't hate the Hausa, we don't hate the Fulani, but we don't want to be together. So unity. What unity are you looking for? People that's very unity. And some of you cannot even put your real name on the social media. Don't bastard. Ismail Ajadi, Moki went to Libya, Jari. Idiroko Moke. Moki Olua Damilari, Moki Yamilen Comfort Ologunja. Àwọn lọ́kọ́kọ́ bá wa ṣí our super chat pé Koiki, ó dà pé mo rí signal
àmọ́ máa fún ẹ lówó. Kúnlé Bakers mo kí gbogbo ibi tó olúkálukú wá wà, ọbẹ̀ Elédùmarè wà pẹ̀lú. Ọládìméjì Àjíbọ́lá mo kí ìyá mi grandma mo kí Adeolu Patrick. The reason why we do all this is just to encourage and say that we see you, we cite you. Sometimes we might not see everybody. Ajakaye Opeyemi Rashid kò ń ṣàjàkálẹ̀ virus ó ní ọ̀gá, they are there for their family and their relatives. Falana Muyiwa mo kí Múkèwé tẹ́wà ní Port Harcourt. Engineer Ọláwálé àwọn pé kò ń ṣe POS lẹ́ fi ń ṣe. We love engineers to our buildings mo show in Central London lánàá ní Liverpool Street. Most of these buildings ìṣojú mi lọ ṣe kọ́ in 20 years. Tó bá kọ́ yẹ kan sírú ẹ̀ sí state tiẹ̀ ó yẹ kí inú ẹ̀ máa dùn. Ó yẹ ká ti ní replica Cocoa House káàkiri ní gbogbo ilẹ̀ Yorùbá, but we don't have that today. I gotta go now 20 minutes away. Kenny Bright èèyàn ti gbowó ṣá Ìgbòho ni máa kí ẹ ó ní máa kí ẹ dáadáa. Yoruba Nation not going back. I respect because morning, afternoon, night, Yoruba Nation. Yeah. You stick to the plan. Tabati kúrò lórí plan. You know, it's a different. Mo kí àwa Ọmọbọ́lá Ọládèjì. Mo wá kí gbogbo ẹni ti New York. Mo kí ẹ ti different part of the world. Until you see your fellow African as one, no hope for you. Bàbá ti ẹni yẹn problem ti ẹ̀yàn ṣe problem tèmi. Màá wá unity. Ó sọ̀rọ̀ ẹ̀ di Ṣeun Kútì tó ń gbádùn ayé ẹ̀ káàkiri. Ẹ̀ máa wá African unity. Ó tí kọ́kọ́ wá indigenous ethnic group or African unity, bomb bastard. Anyway, I'm checking out now. If for Ogun State, Edro Dada, Olabandro Timoki Sholako Borokuno, Ati Ajagun. And on that note, Yoruba Nation, no going back. Ejekalo prepare for Star Radio, and I'll be back later on for the Star Radio. ATM Darapo Mo Lori KOIKIMEDIA. Nitan KOIKIMEDIA, that I'm go live again. Ori WD76 Nicoletima Wo. Repeat program lẹ́yìn máa wo tẹ́ bá fẹ́ wo live ẹ wá sórí WD ẹ lọ subscribe síbẹ̀ kẹ́ lè follow wa mo kí gbogbo lẹ́ẹ̀kan sí o. And on that note àwọn èèyàn ní ká máa kí ìyá wa Gbémilékè tí mọ́mí wọn tó kú kọ́lọ̀ forí jókòó ìyá mi Ògúnlànà Christina mo kí ìyá Fọlákẹ́. Thank you so much. And on that note, a very good morning. My name is Olami Koiki. This is Koiki Media bringing the world closer to your doorstep, and I'll be back later as well. Bye for now. Unity call unity ni. Bàbá ẹ̀rí unity kò tó kú tó ń wá unity Nigeria, bomb bastard. Àwọn kéékèèké tó dákọ̀ mọ́. Wá unity Africa. Ó ti wá unity èmi àti ẹ̀ náà kó tó máa wá Africa.